síbi tí gbogbo ẹ lọ yìí ẹni tó bá ní kò sí nǹkan kan wàhálà onítàn ti kú wọn tí ìsìn mẹ́wàá ti wà wàhálà ti wà pressure ti wà ohun tó lè mú Ṣèyí Mákindé gbẹnu sí máìkì tó lè mú wá sọ bó ṣe jẹ́ ó mẹ́lẹ̀ láti joy kò sọ fún wa adẹ̀ wá sí social media ń pariwo Nigeria my country Ṣèyí mọ ilé yìí láti joy kò sọ fún wa adẹ̀ ń pariwo àwọn ọmọ ló mọ ẹ bá wa kó wọ́n o ìjọba ẹ bá wa gbà wọ́n o ìgbàdógójì èrò wa jà ṣẹ́rí àwọn kan wà nínú àwọn Nigerian politicians nísìn tó yẹ kó tó bá sọ̀rọ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan màá máa dìímú báyìí kódà màá ran párí mọ́ gidi màá ran ṣọrùn mọ́ màá ran ṣọnú màá ran mọ́ ara wọn ni Fáyọ̀ṣe ẹ gbọ́ ara wọn ni Fáyọ̀ṣe ṣẹ́rí àwọn yẹn tó bá ń sọ̀rọ̀ tẹ bá yẹ ti Fáyọ̀ṣe mi mọ Fáyọ̀ṣe rí orúkọ sí tó kàn mí omi ò ṣe pátì wọn mi ìṣẹ́ nìdí lóyún tẹ ní pátì kọjá Yorùbá Nation pátì ní péyàn tẹ̀lé bá wọn dá sọ́rọ̀ ìlú Yorùbá Nation yìí náà ni so débi tẹ máa ní bóyá ó gbowó fún Lédíké torí wọn gbẹ gbowó fún wọn lọ́dọ̀ títí yín but láti ìgbà tí mo ti fọ́lọ̀ ìrìn àjò yìí bó ṣe ń lọ yìí kò sí ohun tí Fáyọ̀ṣe tí bàbá yẹn sọ tí kò rí bẹ́ẹ̀ kò sí bàbá yẹn fi style sọ fún wa wọ́n ṣe ló style ságbátàgà lágbàlagbà sí tán ni máa yẹn máa fi ṣe especially lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé ṣẹ́yìn tó túbọ̀ wá jẹ́ kọ́rọ̀ Ṣèyí Mákindé kókò wá dùn èmi díẹ̀ ni wípé àwọn èèyàn kì í ṣe kí ni a kì í follow up nǹkan ká gbá research lórí ẹ̀ mo rántí ní 2020 dáadáa nígbà tí mo gbọ́ fídíò tí Ṣèyí Mákindé tó fi sọ̀rọ̀ àwọn tó kọ́ àwọn ọmọ mo wá rántí pé ní 2020 tó bá sọ wípé ẹni tó kọ́kọ́ já gbogbo àwọn ọmọ Nàìjíríà yàtọ̀ sáwọn politicians tí wọ́n ti jọ mọ̀ láàrin ara wọn o ẹni tó kọ́kọ́ já wọn sí wípé Ṣèyí Mákindé máa lọ fún president of Nigeria èmi Lédíké yìí mo sọ nígbà yẹn a lot of people believe now Fáyọ̀ṣe tún wá ṣe kí ni bàbá yẹn tún wá ń já wa sí bàbá yẹn ń sọ̀rọ̀ a lot of people kò bí ìjà politicians ní Fáyọ̀ṣe ló bá Ṣèyí Mákindé jà meanwhile àṣírí tó gbé inú òkùnkùn òun ni máa yẹn ń tú síta ẹ wo gbà tí màá yẹn sọ̀rọ̀ lórí ayọ̀ bàbá wa Olúbàdàn lóye Ayọ̀ mọ́ lóye ẹ wo ìgbésẹ̀ tí Ṣèyí Mákindé gbé gbà yẹn meanwhile Ṣèyí Mákindé fẹ́ ṣe kíní yẹn tòótọ́ nígbà tí màá yẹn sọ̀rọ̀ yẹn ní Ṣèyí ṣẹ̀ṣẹ̀ bọ́ sábà sọ pé yẹn òótọ́ bàbá àtọmọ ń jà ṣùgbọ́n kò ń ṣe bíi ti bẹ́ẹ̀ yẹn láti sì pé tí Fáyọ̀ṣe ò bá gbé síta kí ẹ lọ́tọ̀ fi wá ní ẹ níbo láti ṣe bẹ́ẹ̀ ò lè yọ Olúbàdàn mẹ́lẹ̀ ò lè ṣe gbá ò lè ṣàwo nǹkan tí Ṣèyí fẹ́ ṣe nìyẹn òun ló ṣe fi a lot of people joyè ó fi àwọn èèyàn joyè ní ìlú Ìbàdàn ìjọ tó ń jáwé oyè lé wọn lórí wọ̀ sí níjókòó ó ṣàfẹ́ yan ọba rẹpẹtẹ síbẹ̀ ọmọ Yorùbá ṣẹlẹ́sìkò tá a wà yìí kì í ṣàsìkò ìjà àsìkò tá a gbọ́dọ̀ máa ṣíra wa létí ká máa bára wa sọ tó jẹ́ òkòtòrò ọ̀rọ̀ àbí òkòdòrò dẹ̀ lọ́n pè ọ̀rọ̀ òun làsìkò yìí àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò ẹ̀tanú kì í ṣe àsìkò èmi jó ẹ̀wọ̀jú mi kì í ṣe àsìkò APC lèmi PDP lèmi kò ń ṣòwò làsìkò tá a wà yìí o àsìkò ìṣẹ́ra ẹni ní iyè nítorí ọ̀la tá a wà nú ẹ̀ lẹ́nìí àwa kan ti dáàbò ẹ̀ sẹ́yìn irú àwọn àsìkò yìí má wáyé ṣùgbọ́n a lot of people ò kakún a lot of people believe pé àwọn àsìkò yìí lè wáyé ó lè dà báyìí bẹ́ẹ̀ dẹ̀ làwa kan pariwo à á ṣe prógráàmù láàárọ̀ à á ṣe lọ́sàn-án à á ṣe lálẹ́ pẹ̀lú video evidence bí wọ́n ṣe ń kó àwọn Fúlàní wọlé wọ́n ṣe ń fi Dangote truck lóòdù wọn wọlé gbogbo ẹ̀ là ń gbé wá but a lot of people don't believe us wọ́n ní tọ́lọ́ fẹ́ gba Yorùbá nation ni àwọn oní online nation wọ́n sọ oríṣiríṣi àdàbọ̀dàbọ̀dàbọ̀ kó má dà báyìí àwọn èèyàn ò gbọ́ nísìn báyìí sìn níbi tó wá padà dàdé ó yẹ kí bí everybody ti ṣí ká wá tètè wá wọ̀rọ̀ pọ̀ ṣàdá nítorí ọ̀la tó tún bọ̀ again because ọ̀la Evelyn fine market is fine gbogbo ẹ̀ dúpẹ́ fọlọ́run èmi gan dúpẹ́ nísìn ọ̀la tó tún bọ̀ ó tún máa worst degree tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ilẹ̀ Ṣèyí Mákindé tí gbogbo yín wò yẹn tí ẹ bá ń wá paramọ́lẹ̀ burúkú òun ni gọ́vnọ̀ Ṣèyí Mákindé paramọ́lẹ̀ ẹni bí òun ni Ṣèyí Mákindé ṣùgbọ́n mo wáyé àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ dìbò fún as president gọ́vnọ̀ tó ṣe yìí kí ni ohun rere tí ẹ lè tọ́ka sí and you want that kind of person to become a president of Nigeria irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí ó wúlò fún just one state àfi kó máa wá bó ṣe máa bá tèèyàn jẹ́ bó ṣe máa fi nǹkan tí òun ṣe ti tèèyàn bó ṣe máa lọ mọ́yàn lẹ́sẹ̀
irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́wà tí wọ́n fẹ́ jẹ́ kó lọ ṣe pẹ́sidẹ́ǹtì ṣé wọ́n fi ṣe yín ní Nàìjíríà ni because mo kàn jókòó mo wo ọ̀rọ̀ Nàìjíríà pé ibo ló parí iṣẹ́ àwọn èèyàn wa sí lórílẹ̀‐èdè Nàìjíríà a dúpẹ́ fọlọ́run àwọn ọmọ tó dé a dúpẹ́ lọ́wọ́ president Bọ́lá Ahmed Tinubu tí bàbá Tinubu ò bá gbé ìgbésẹ̀ tó lágbára ni àwọn ọmọ yẹn ò ní dé géèmù ló fi wọ́n gbà gbọ́ mi géèmù burúkú ni wọ́n fi àwọn ọmọ ọlọ́mọ àwọn yìí oníyà bàbá oníbàbá ni wọ́n lọ fi wọ́n gbà àwọn tó fi wọ́n gbá géèmù yìí bímọ o wọn ò fa àwọn ọmọ títí wọ́n gbá géèmù o ìyá ẹ kó gbé ẹnu sàn ìyá ẹ ló ya wèrè tí ò ṣe rí láwùjọ orí mi báyìí mi ò lè má ṣàná sí kámẹ́rà gbogbo ayé ń rí mi gbé ìyá ẹ síta kárí olóburúkú olóṣì ajá Ṣèyí Mákindé ìyá ẹ ni wèrè olóṣì arébípa eyín yòó géèmù ló fi àwọn ẹni ẹlẹ́ni gbá àwọn tó dẹ̀ fi ń gbá géèmù ìkẹ́dẹ̀ nìyí ìnira náà àwọn ẹni ẹlẹ́ni fèsì níbẹ̀ yẹn ẹ̀yin tẹ́lẹ̀ ń fi àwọn èèyàn gbá géèmù òṣèlú àwọn ọmọ tí yín wà nulẹ̀ o ìyàwó yín wà nulẹ̀ o ṣẹ̀ṣẹ̀ yìí Mákindé fẹ́ sọ fún wa wípé láti ìgbà tó ti kó àwọn ọmọ yẹn láti May Ṣèyí Mákindé ò jẹun tóun kò tí travel kúrò Nàìjíríà láti May ìbéèrè ni mo béèrè o àti May yẹn kò dóbò àti May yẹn kò lọ sí patí àti May yẹn ṣé ara ni àwọn ọmọ títí ẹ̀ why Nigerian government Nigerian politicians why did you guys like láti máa fi live àwọn èèyàn play game tẹ́ bá fẹ́ gbá géèmù fúnra yín ẹ lo ara yín fi gbá géèmù ẹ fi àwa àbẹ lóhùn sílẹ̀ ẹ wo àwọn ọmọ lọ́mọ àwọn ọmọ tó rọra ń fi gàrí tọ́jú tí wọ́n dẹ̀ ń dàgbà nínú ìfẹ́ olùgbàlà tí wọ́n ṣọlá nínú ìfẹ́ Elédùmarè ẹ jẹ́ káwọn ọmọ lọ́mọ lọ experience kan burúkú kí wọ́n ní rẹ́kọ̀dù tó ṣe kíni tó ní agbára nínú ìrìn àjò ayé wọn ohun tó ṣẹlẹ̀ sí àwọn people yìí sìn yìí how are they going to forget àpá tí kò lè lọ tí kò lè parẹ́ títí ayérayé bí àwọn ọmọ tó wà lọ́dún méjì nínú wọn yẹn sìn tí wọ́n bá ṣe kíni tí wọ́n bá dàgbà káńtẹ̀ ní pé okay 5 years to this time àwọn ọmọ yìí ò ní rántí mọ́ pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀ àfi tó bá wá bẹ̀rẹ̀ sí ní rí fọ́tò and tó bá rí fídíò tó ń rí fọ́tò gan they will still ask pé èmi lélẹ̀ kí ló ṣẹlẹ̀ ń bí àfi èyí tí ọlọ́ba fún ní ẹ̀bùn tó flashback tó kàn rántí ló máa pé 5 years ló ṣì máa rántí tó bá wá pé 5 years tí wọn ò rántí mọ́ táwọn ọmọ yẹn bá wá ti ń pé 10 20 ṣé wọn ò ní padà rántí ṣé ó máa parẹ́ ẹ wo ọmọ ọdún méjì kidnapper gbé ọmọ yẹn gbogbo wa la rí fídíò àti ẹgbàdúrà bá ti gbàdúrà ká tó bẹ̀rẹ̀ ètò ṣé mo gbàdúrà ṣé mo polówó mi ì polówó mi ì play jingle case close kò sí wàhálà mi ì play jingle mi mo dẹ̀ gbé síwájú o àdúrà ti gbàjẹ́ ti gbàjẹ́ ẹ wá ra tàǹtà now ọmọ ọdún méjì ó wà nínú àwọn ọmọ yẹn ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin APC PDP Labour Party tẹ́ ń wò mí ẹ jẹ́ ká sọ òtítọ́ ẹ jẹ́ ká fi kí ló ti pè sílẹ̀ ọmọ ọdún méjì ìrìn mélòó ló lè rìn nínú gbó for 24 hours àbígbà tí àwọn pípọ̀ ikú àwọn ọmọ ìtàn ṣé wọ́n fi mọ́tò kó wọn ṣé mọ̀ pé gbàm tí ìṣẹ̀tì yẹn ṣẹlẹ̀ tí Ṣèyí Mákindé bá máa gbá géèmù fún wa within 48 hours tó bá release àwọn intelligent force wọ́n máa get àwọn pípọ̀ yìí wọ́n sì lè rìn jìnnà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n máa get àwọn pípọ̀ yẹn wọ́n ò tí lè rìn jìnnà ọjọ́ mélòó ni májàsọ́lá fi gbé ìgbésẹ̀ tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí bàbá Tinubu kí wọ́n ṣe kíni kí wọ́n bá wa parí iṣẹ́ ayọ̀ yìí ṣé mọ̀ pé ìgbésẹ̀ tí májàsọ́lá gbé ṣé mọ̀ pé wọ́ọ̀kì nínú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọdé tó fi dé láyọ̀ ṣé mọ̀ pé wọ́ọ̀kì tó bá jẹ́ wípé gbàm tí kíní yẹn ti ṣẹlẹ̀ tí Ṣèyí Mákindé ò ní géèmù tó fẹ́ play Fáyọ̀ṣe sọ kíní ìṣe Fáyọ̀ṣe ní pé Ṣèyí Mákindé mọ̀ọ́mọ̀ gba géèmù yẹn pé Ṣèyí Mákindé mọ ibi tí àwọn ọmọ yẹn wà ó fẹ́ fi ṣèṣe wípé ṣe ti rí wípé ìjọba APC ò dá èmi ò campaign fún APC o ó lè parí program eléyìí sí kó dọ̀la kí n padà wá kí wá lẹ́yìn èèyàn olóbùkú làwọn APC o mi ò campaign ò bọ̀ tèmi á sọ òtítọ́ ibi tó bá ti yẹ ká sọ òtítọ́ èmi á sọ kò sí nǹkan tó lè so mọ́ òtítọ́ yẹn èmi á sọ ní tèmi bàbá yẹn sọ̀rọ̀ yẹn wípé ó fẹ́ fi gbá géèmù ní ọmọ ibi táwọn ọmọ yẹn wà wọ́n á lè sọ wípé ìjọba APC ò dáa
APC ò ń ṣe ẹni tó yẹ kó tún kọ́ńtínú àti máa dìbò fún tó sì jẹ́ pé gbogbo yín lè dá àbí ṣé Fáyọ̀ṣe ò sọ bẹ́ẹ̀ yẹn èèyàn tẹ bá wo kí nìyẹn bá mi kọ sí comment section mo fẹ́ rí comment ẹ dẹ̀ bá mi share ètò yìí ojú ò ní tì yín agara ò ní dá yín ẹ̀ ní ríbi láyé yín ipá ọ̀tá ò ní ká yín ogun Nàìjíríà ò ní já yín wọn ò ní fi yín gbá géèmù òṣèlú aburú ẹ gbọ́ mi wọn ò ní fi yín gbá géèmù òṣèlú aburú lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo ibi tẹ bá wà because géèmù burúkú ló ń gbà lọ yìí bọ́dẹ̀ ṣe máa gbà wọ 2027 nìyẹn whether you people like it or not ẹ lọ kọ sílẹ̀ ṣé mo wí pé nígbà tí àwọn Boko Haram yìí tí wọ́n lọ ṣe ọṣẹ́ ní Plateau President Bola Ahmed lọ síbẹ̀ bàbá yẹn ní pé I can assure you wípé this it will not happen again ọjọ́ tí bàbá yẹn sọ ọ̀rọ̀ yẹn mi ò rò bó pé a week ọlọ́kọ́ àwọn ẹlòmíì lánàá place mo pẹ̀lú ẹni tó bọ́ta pé bàbá Tinubu ẹ máa ṣe lérí fún wa pé kíní yóò ní ṣẹlẹ̀ mọ́ ọ máa tuntun ti lọ pa àwọn èèyàn níbòmí ọ máa tuntun ti lọ ṣe tẹ bá rántí program kan tí mo ṣe mo lẹ́yìn èèyàn bàbá who give a speech mo lẹ́ lọ́wọ́ body language bàbá yẹn something is wrong nǹkan ò go well mo dúpẹ́ mo ní ẹ lọ́wọ́ body language bàbá yẹn nǹkan ò go well bàbá yẹn wá give press release kan bàbá wá fèsì Shettima wọ́n ní go and talk to your people bàbá sọ̀rọ̀ yẹn with smile ọmọ olódòdó lẹ́jú fi sọ̀rọ̀ yẹn pé go and talk to your people but a lot of wa understand nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ la wá kan especially me mo mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn mo wá sórí program mo wá sọ̀rọ̀ yẹn mo lẹ́yìn èèyàn nǹkan òṣèlú rẹ o ẹ lọ wo body language bàbá Tinubu pẹ̀lú speech báyìí tí bàbá give ẹ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ mo wá sọ lórí platform mi mo ní nǹkan kan ń ṣẹlẹ̀ fún bàbá Tinubu láti face vice ẹ wípé go and talk to your people nǹkan kan ń ṣẹlẹ̀ why tí bàbá yẹn sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní Plateau kò ní ṣẹlẹ̀ mọ́ it's not up to a week wọ́n tún lọ pa àwọn èèyàn rẹ́kẹrẹ́kẹ́ níbì kan bàbá yẹn wá sọ̀rọ̀ ọ wá wò títí Ògbómọ̀ṣọ́ tún wá ṣẹlẹ̀ 48 hours gọ́fúnà release àwọn èèyàn ti gbọ́ wípé àwọn ọmọ kéékèèké àwọn ọmọ ọdún méjì ọmọ ọdún mẹ́rin ọmọ ọdún mẹ́ta nínú igbó Ọ̀yọ́ yẹn ní ìlú támọ̀tẹ́kùn wà DSS wà ọlọ́pàá wà sójà wà àwọn Air Force wà ibo ló fẹ́ kó wọn gbà tẹ́ ẹ̀ ní gẹ́ẹ̀tì wọn ní gbogbo inú igbó Ọ̀yọ́ yẹn tí ẹ bá release wọn. But instead of that Seyi bọ́ síta wá sọ wípé we are working on it wípé wọ́n call for negotiation negotiate tán ní kó wá negotiate ṣé padà gbọ́ngàn tí gọ́fúnà Seyi Makinde sọ gọ́fúnà Seyi Makinde padà sọ fún VDM wọ́n kọ́kọ́ sọ fún gbogbo ayé wípé wọ́n request fún mọ́tò wọ́n request fún àwọn èèyàn wọn tó wà nínú igbó wọ́n request fún 1 billion naira wípé àkáǹtì yẹn wọ́n ní kó lọ sọ sí Benin Republic gbogbo èyí tí ẹ̀wọ́ mi ẹ gbọ́ sọ̀rọ̀ yẹn gbà yẹn mélòó nínú yín lórí àkáǹtì tán ní kó fowó yẹn sí ṣẹ́rí mélòó nínú yín lẹ rí àkáǹtì yẹn ọlọ́tún wá request fún àwọn prisoner wọn tọ́kọ ẹsẹ̀kẹsẹ̀ àwọn people yẹn release video wọ́n ní àwọn ò request fún mọ́tò àwọn ò request fún 1 billion along the line wọ́n tún sọ fún wa wípé wọ́n request fún sharia law ní ìlú Ọ̀yọ́ ẹjọ́ torí Ọlọ́run ṣé wọ́n gba sharia law kó tó release àwọn ọmọ ọ̀sìn ṣé wọ́n gba mọ́tò kó tó release wọn ṣé wọ́n gba owó kó tó release wọn wọ́n padà fà àwọn ọmọ ọlọ́mọ gbá political game Ṣèyí wá gbẹ́nu sí máìkì wá ń sọ̀rọ̀ ó wá ń sọ̀rọ̀ pé àwọn kan kí gbogbo ẹ̀ la máa play ẹjẹ́ máa mú lẹ́sẹsẹ ẹ gbọ́ bó ṣe sọ. àwọn yẹn bọ́ síta wọ́n láwọn ò béèrè fún sharia law àwọn ò béèrè fún 1 billion àwọn ò dẹ̀ béèrè fún mọ́tò nǹkan ẹyọ kan làwọn request fún àwọn èèyàn àwọn tó kó ṣé mọ̀ wípé nígbà tí wọ́n ju fídíò yẹn síta ṣé mọ̀ wípé ariwo pé wọ́n fẹ́ gba kíní ṣé mọ̀ pé kíní yẹn die down gbogbo àwọn media house Ọ̀yọ́ state náà wọ́n tutù wọ́n calm nígbà tó máa Adéyẹmọ gbórí wọnú gbọ́ àṣírí ẹni bí òní bò lórí ayé mi àtẹ̀yìn tẹ̀ ń wò mí ẹni burúkú ò ní lágbára lórí ayé wa nígbà tó máa Adéyẹmọ wọnú gbọ́ ẹ lọ wo body language ẹ lọ wo ojú tí Ṣèyí fi wá give a speech wípé òun ò ní fi àyè gba àwọn individual kọ̀ọ̀kan kí wọ́n máa dún kòkò mọ́ àwọn kan pé wọn ò ní gbèlú Ṣèyí Mákindé fẹ́ fi wá gbá géèmù president 2027 ó fẹ́ fi wá gbá géèmù
ilé tí àwọn májàsọ́lá lọ gbogbo yìí tẹ́ bá wo àwọn fídíò sí májàsọ́lá lọ mo láǹfààní àti sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ilé bẹ́ẹ̀ làwọn Nigerian force fún ara wọn ti lọ dáná sun sí fídíò wà lórí social media tẹ́ bá fẹ́ kí n gbé wá máa gbé wá o ní àwọn irú ilé tí ọmọ Adéyẹmọ lọ pẹ̀lú àwọn squad wọn tí wọ́n lọ ń tú bẹ́ẹ̀ ẹ má dé gbàgbé pé lílọ tí Sunday Igboho lọ DSS tẹ̀lé ọlọ́pàá tẹ̀lé sójà tẹ̀lé ọmọ Adéyẹmọ ò dá lọ o ikú mà nípa Sunday Igboho fún wa o the man is really trying the man is doing what he is really trying for us in Nigeria in Yoruba land Sunday Igboho is trying ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo àwọn ilé oníbàámu tó kọ́ sínú gbóyè lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ sí láti bí 4 days àwọn Nigerian force ti lọ ń dáná sun ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ilé yẹn fún ara wọn wọ́n ti lọ ń dáná sun ọ̀pọ̀lọpọ̀ ó bomi social media I was like tí wọ́n dẹ̀ dúró báyìí tó jẹ́ kó mọ̀ pé yes àwọn làwọn wá sún kì í ṣe Sunday Igboho so that Seyi Makinde pẹ̀lú àwọn squad ẹ̀ tọ́jọ́ ṣiṣẹ́ bí wọn ò ní lè gbókù Igboho pé Igboho òun ló ti lọ ń tún àwọn ilé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ló mú àwọn èèyàn padà lọ síbẹ̀ tó lọ dáná sun àwọn uniform wọ́n dúró báyìí ni tí wọ́n dẹ̀ ń ṣe fídíò báwọn ṣe ń sun gbogbo àwọn inú ilé bambú wọ̀nyẹn tí wọ́n kọ́ sínú gbó ẹ tún di yẹn náà mú another point wọ́n tún nìyẹn Seyi wá bọ́ síta Seyi ní láti máa sọ wípé àwọn ò fààyè gba gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n Seyi ò sọ̀rọ̀ nípa pé àwọn ọmọ wọn yìí bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀ tó fi kó wọn this man did not say anything not until ìgbà tó release àwọn ọmọ adé pariwo evening bàbá mi ẹ káàbọ̀ sórí ètò gbogbo yín dádì mọ́mì mi mo kí yín o ẹ káàbọ̀ sórí ètò mo rí kọ́mẹ̀ntì gbogbo yín wẹ́wọ́ gbogbo yín pátá ni mò ń dáná ẹ káàbọ̀ ẹ bá mi máa pín ètò yìí Seyi Makinde ò yẹ fẹ́ sọ̀rọ̀ pé ẹ̀yin èèyàn ìgbà tó máa wá kó àwọn ọmọdé bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀ Seyi Makinde ò sọ o kò ever báyìí ẹ̀yin tẹ́ bá rí ibi tí Seyi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ṣe wá gbẹnu sí máìkì ní sìn pé bó ṣe ṣẹlẹ̀ tó fi pa àwọn ọmọ lélẹ̀ ẹ jọ̀ọ́ mo fẹ́ rí kọ́mẹ́ǹtì yín máa yóò sọ kankan wípé ohun tó ṣe okùnfà ohun tó ṣe wá kó àwọn ọmọ yìí rè Seyi Makinde ò sọ anything ju wípé ó gbé ojú kíkorò wá síta ó wá fi give speech ẹ̀yin tí TikTok ẹ bá mi tap ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n máa rí tap ṣí ẹ̀yin ẹ̀ ní dààmú ó gbé ojú kíkorò ó gbé wá síta ó wá fi sọ̀rọ̀ wípé àwọn ò fi àyè gba anybody láti máa sọ wípé àwọn kan ò lè gbé ibì kan àwọn ò fàyè gba any organization kankan láti máa lọ ṣàṣìlẹ̀ àwọn èèyàn láti máa lọ ṣọ́ṣà sọ gbogbo rádaràda ọ̀rọ̀ lẹ́nu kò ever jókòó kó lẹ́yìn èèyàn I can see the pains lára ẹ̀yìn abiyamọ ìjọ tí ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ bó ṣe jẹ́ ni Seyi Makinde ò sọ o kábíyèsí o tó bá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ wọ́n á fàyè ẹgbá géèmù òṣèlú ní Nàìjíríà both APC both PDP both Accord both Labour Party mẹ́rẹ̀ẹ̀rin àdánwò ni wọ́n wá fàyè ẹgbá géèmù Nàìjíríà wọ́n fi ẹgbá bad géèmù ní Nàìjíríà especially ní sìn tàti ẹ̀ ń lọ 2027 yìí tẹ́ bá ń gbọ́ pé the game ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí ọmọ gbá wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ géèmù yẹn ní báyìí Seyi ò sọ anything ju wípé kíní kan ṣe kíní kan nígbà tí VDM tún wá gbéra tí wọ́n lọ ṣe protest ní ìlú Ìbàdàn Seyi Makinde fún VDM ní 2 weeks ìyẹn wọ́n sọ fún pa àwọn ọmọ yóò gbọ́dọ̀ dàbí àwọn ọmọ Chibos girls ó ní wọn ò lè dàbẹ̀ because ìlú Ìbàdàn ló ń pè bí the video is here I can replay it fún yín kẹ́ gbọ́ o ẹ jẹ́ sáré play yẹn fún wa náà ká sáré ṣe kí ni ká sáré di point yẹn náà mú ibi tá à ń lọ́pọ̀ díẹ̀ lẹ́ni enílẹ̀ ní jẹ́ ní abẹ lọ́wọ́. ohun dàbá má dà mí láàmú má gbà wá lásìkò mo ń bọ̀ ẹ fún mi ní few minutes sí màá bá yín gbé wá àjọgbọ́ yà ohun rèé ó yá à ń gbọ́. Òun ló ń sọ̀rọ̀ yìí o. Ẹ máa gbọ́ mo gbogbo bíbá yín sì tó ti sọ̀rọ̀ nígbà tó àwọn VDM lọ ṣe protest tó jáde sí ẹ bá mi máa ṣe ẹ bá mi máa tẹ love like. Kò ever sọ̀rọ̀ wípé ìjọ tó máa wá kó àwọn ọmọdé nǹkan báyìí òun ló ṣẹlẹ̀. So ẹ̀yin tẹ́ bá mọ irú bá ṣe lè ṣe ẹ jọ̀ọ́ àbí ẹ̀yin èèyàn kẹ́ lè mọ̀ wípé ibi báyìí ni iṣẹ́ yẹn ti wá. Kò sọ ó kàn láwọn àṣùọ̀ wọn wípé kò ní dàbí ti àwọn ọmọ Chibos girls ẹ máa gbọ́ o káwá continue ká tẹ̀síwájú. Humanly possible to bring our children back.
Oyo State is not Chibok. Let's move this. We will do everything humanly possible to bring our children back. Ẹ̀sìnkàn tó sọ, ó ní Ọ̀yọ́ state kò lè dàbí Chibok. Àwọn dẹ̀ máa make sure wípé gbogbo nǹkan tó bá possible làwọn máa fi ká àwọn ọmọ padà. Kò ever sọ fún anybody o. Wípé ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ń lọ, bó ṣe jẹ́ lélẹ̀. Gbogbo bí pressure àwọn abiyamọ ṣe pọ̀ tó lórí social media. Seyi Makinde ò sọ bó ṣe ṣẹlẹ̀ o. Gbogbo wa dẹ̀ bọ́ síta wá ń pariwo. Kò sọ reason tó fi wá ká àwọn ọmọ. Kò sọ ohun tó ṣẹlẹ̀ tó fi wá kó wọn. Not until ìgbà tó release àwọn ọmọ ń sìn ló gbẹnu sí máa. Ó wá promise VDM wípé àwọn ọmọ yẹn ò ní pẹ́ dé mọ́. VDM fún ní 2 weeks wípé káwọn ọmọ yẹn fi dé. Ìgbà tó dẹ̀ ti mọ̀ wípé VDM kò ń gbọ́ kì í gbà ní àkọ́dá kan tún ní generation y tó ń ṣiṣẹ́ ribiribi tó ń tù dí àwọn ẹni bí. Ó wá rí pé 2 weeks yẹn ti fẹ́ pé ó wá rányàn sí VDM wípé àwọn ti lọ sọ ransom wọn ò release àwọn ọmọ. Ẹ̀yin èèyàn ẹ máa dé o kẹ́ lè mọ̀ wípé you fàyè ẹlẹ̀ fún Nigerian government tí máa fi ẹ gba game. Ó láwọn ti lọ sọ ransom. Ta lẹ lọ sọ ransom fún? Àṣírí tú ló ní pẹrẹwu. Ẹ̀yin èèyàn ibi tá lọ lórí train ní máa pọ̀ gan. Ta ni governor Seyi Makinde sọ ransom fún? Ibo ni wọ́n gbé ransom yẹn lọ? Èló ni wọ́n sọ ní ransom? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ló fẹnu ara ẹ̀ sọ wípé àwọn ò lè negotiate pẹ̀lú bandit. Ṣùgbọ́n nígbà tí VDM tí wọ́n gbéjà lọ síbẹ̀ tó gbé protest lọ, ó wá padà wá sọ fún àwọn yẹn after 2 weeks. VDM wà láyé kò tí kú ó pariwo síta o. VDM jẹ́ kí etí tó gbọ́ àlọ́ kó gbọ́ àbọ̀. Orí yín ti burú. VDM wà láyé o, Ọlọ́run ò ní fi kú pa o. Nígbà tó rán ní sí VDM wípé àwọn ti lọ sọ ransom o ṣùgbọ́n wọn ò release àwọn ọmọ yẹn. VDM wá sórí social media. Ó wá pariwo fún gbogbo èèyàn pé tó ẹ̀yin tẹ́rí wa àgbàtà lọ ṣe protest ní Ìbàdàn. Tí governor dẹ̀ promise wa pé 2 weeks àwọn ọmọ yìí ọmọ wá solution sí wọn. Tí àwọn náà dẹ̀ sọ pa fún wọn lọ́sẹ̀ méjì. Wọ́n ti reach out sí wọn ọ̀sẹ̀ méjì ti pé o, wọ́n làwọn ti sọ ransom. Fídíò wà o, fídíò ló ṣe o. Millions of people ló wo. Àwọn tó wo fídíò yẹn they are more than 5 million o. Eléyìí ò ń ṣọ̀rọ̀ irọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí ilẹ̀ rí o. Èmi gan gbé wá sórí Facebook ẹ̀ YouTube mi. A lot of bloggers ni wọ́n gbé káàkiri. Lọ́dọ̀ ti VDM fúnra rẹ̀ àwọn tó wò ní ọ̀dọ̀ títí ẹnìkan they are close to tí bá ṣe mistake wọ́n máa wọ́ bí 2.5 million lọ́dọ̀ tiẹ̀. So kò sí ọ̀rọ̀ irọ́ ń bẹ̀, kò sí ọ̀rọ̀ lọ wá lọ́yà wáyé olórí burúkú olè ajájọba. N tẹ́ ẹ sọ tarí lórí social media tẹ́ ẹ sọ síta là ń bá yín analyse. You talk, I analyse. Sáwá ni ẹni tó gbé ransom yẹn lọ fún. Ibo ló lọ drop ransom sí. Àwọn wo ló gbà lọ́wọ́ wọn níbi tó lọ gbé sí. Èló ni wọ́n gbé lọ, èló ni governor Seyi Makinde lọ gbé lọ fún bandit fún owó ransom tí ò fi láwọn ọmọ yẹn gbà. Ẹ dìbẹ̀ yẹn náà mú. Bàbá Bọ́lá Ahmed Tinubu ọmọ olódòdé ọmọ Àbíbátù Mọ́gájì wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe mú àwọn pípù yìí. Bí wọ́n ṣe gba àwọn ọmọ wálé gbogbo ẹ̀lẹ́ máa gbẹ́kùn rẹ́rẹ́ látọ̀dọ̀ títí President Bọ́lá Ahmed Tinubu náà. Tí mo dẹ̀ ṣe máa padà sọ́dọ̀ títí wọn náà. Ní èyí tó túmọ̀ sí wípé nígbà tí a jubilate lánàá wípé wọ́n ti kó àwọn ọmọ yẹn sílẹ̀, Seyi Makinde fò bọ́ síta. Ó wá give a speech. Ibi tá à ń lọ lórí tiẹ̀ nìyẹn o. Gẹ́rẹ́ tó gbọ́ wípé wọ́n ti gba àwọn ọmọ yẹn sílẹ̀. Seyi Makinde kò sòótọ́ fún wa. Ibo ló ká àwọn ọmọ yẹn sí látijọ́ yìí? Bó ló ṣe jẹ́? Kọ ìbéèrè ni o, Ajax ni o, jẹ́ fi àlẹ́jì sí. Gẹ́gẹ́ tí gọ́fúnà Seyi Makinde gbọ́ wípé wọ́n ti gba àwọn ọmọ yẹn sílẹ̀ pé President Bọ́lá Ahmed Tinubu ti gbà wọ́n sílẹ̀. Seyi Makinde bọ́ sórí social media wá gbọ́ tó sọ. Seyi o, Seyi Makinde. Ẹ jà gbọ́ tó sọ. Ó yá, gbóhùn sókè. For 7 years, we didn't witness anything like this in Oyo State. I declared for... Ṣẹ́gbọ́n tí Governor Seyi Makinde sọ yóò lóye onílàkàyè. Èèyàn kan ní Seyi is the kidnapper, Ọlámídé lórí TikTok. Gbogbo wa la máa gbọ́n. Wà láìtàláì, gbogbo wa níye wa máa ṣì. Ní kò rí tata dé.
ẹni tí ìyẹn bá wá tí ó bá kọ̀ tí ìyẹn ò ṣí ẹ ṣáàní bí ìlú pé ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn ti kú. ẹ gbọ́ mi èèyàn tó bá sọ wípé níbi tọ́wọ́ Nàìjíríà dé dúró lọ́jọ́ tòní ẹ jẹ́ máa rí kọ́mẹ́ǹtì titi yín náà Facebook YouTube o ẹ bá mi share o ẹni bá níbi tí Nàìjíríà dé lọ́jọ́ tòní iye òun ò tí ì ṣí ẹni yẹn ò sí láyé mọ́ ghost ni. Ṣèyí Mákindé ní 7 years rẹ̀ tóun ti wà lórí àléfà irú nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ rí lọ́yọ̀ state. ẹ gbọ́ ó ní kò ṣẹlẹ̀ rí ní Ọ̀yọ́ state bandit ò dà wọ́n láàmú. Ṣèyí are you kidding me or what? Lady K máa ti bẹ̀rẹ̀ fẹ̀ ẹja máa gbọ́rọ̀ gidi lọ mo ti fẹ́ bẹ̀rẹ̀ fẹ̀ nìyẹn ọ̀rọ̀ ẹ̀fẹ̀ dẹ̀kọ́ lélẹ̀ serious issue ló wà lẹ̀ mo ti lẹ́ni tó bá ní aporó ẹ̀rín rínrín ẹ fún mi kí má máa rẹ́rìn jù lórí social media ẹ fún mi láporó ẹ̀rín náà ni òun náà ní ìṣerílẹ̀ ọkọ gbé ẹ̀rín ni bọ́kọ ń bínú ẹ̀rín ni bọ́kọ fẹ́ dóbò ẹ̀rín ni bó fẹ́ jẹun ẹ̀rín ni bó fẹ́ wọṣọ ẹ̀rín ni báwa ni ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa láìkè yàn kó lè láìkè yàn òmùgbà tó kọ́ ń ronú òmùgbà tó lówó lọ́wọ́ òmùgbà tó kó ẹ̀ lè wọ́ṣà máa fẹ́ yín àdánwò ni o ọlọ́wà ṣàánú ayé mi ó yá Ṣèyí à ń gbọ́ yín sà ẹgbẹ́ òsókè sà. For the presidency of Nigeria at 4 o'clock. Your candidate is supposed to arrest this governor. Ẹ̀yin èèyàn ṣe é gbọ́. Gẹ́gẹ́ tí wọ́n release àwọn ọmọ yẹn lánàá ní governor Ṣèyí Mákindé ṣe fídíò. Gẹ́gẹ́ tí ẹ ti gbọ́n kankan o, àṣìmẹ́yẹ bọ̀ lápò ní ẹ gbọ́ o. Gẹ́gẹ́ tí wọ́n fi àwọn ọmọ yẹn sílẹ̀ lánàá ní governor Ṣèyí Mákindé release fídíò yìí. Ìgbónára ló fi jòkó sí sitting room ẹ̀ tó sáré bí yàbí kan dẹ̀ ló jòkó sí ó sáré gbé microphone ní ló sáré bẹ̀rẹ̀ sí ní jábọ́. Kéèyàn ní 7 years ilé òṣẹlẹ̀ rí ní odidi Ọ̀yọ́ state. Ẹ̀yin tí ẹ wò mí ṣé ẹ mọye kidnap tó ti kidnap ní Ọ̀yọ́ state láàrin 7 years. Ẹ̀yin tí ẹ wò mí kí ló ṣẹlẹ̀ sí alájà tó ní ilé epo tí wọ́n pa ní Ìbàràpá? Kí ló ṣẹlẹ̀ sí ilé kábíyèsí aṣígọ̀gọ́ òfìgọ̀gọ́ because èmi débẹ̀ pẹ̀lú kámẹ́rà tí mo lọ ṣe live. Kí ló ṣẹlẹ̀ sí palace kábíyèsí yẹn ní 2021? Because Ṣèyí ń jẹ́ kó jẹ́ wọ́n sìn kẹ́ ẹ máa wo géèmù tí Ṣèyí ń gbá. Ẹ̀yin èèyàn eléyìí ṣọ́wọ́ pé lẹ́díkẹ́ tẹ̀lé APC bó bá sì wù kẹ́ni mo tẹ̀lé APC mo ṣì ń bọ̀ wá sórí APC náà àgbo pé kárí léni ni. Ní 2021 àwọn kidnapper terrorist apààyàn wọ̀nyí wọ́n lọ pa wọ́n ní ìpakúpa ní Ìgangan yes or no? Ẹ wá wo bí Ṣèyí ṣe wá wọ́pù ìjọba APC ẹ máa gbọ́ bí tó tẹ̀ tó ṣe ń bọ̀rọ̀ lọ. Wọ́n lọ pa wọ́n ní ìpakúpa ní Ìgangan Ìbàràpá wọ́n sun ilé kábíyèsí aṣígọ̀gọ́ òfìgọ̀gọ́ mo sì ní fídíò yẹn because mo lọ síbẹ̀ tí mo ṣe live program bẹ́ẹ̀ ta lọ interview kábíyèsí Ṣèyí dẹ̀ sọ fún wa ní àná wípé irú àwọn nǹkan burúkú báyìí kò ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state rí látọdún 7 tóun ti jẹ gọ́fúnà. Nínú ìrìn àjò wípé àwọn pípò yìí ń pa àwọn èèyàn ní Ọ̀yọ́ state yìí èèyàn tó ní ọmọ iye owó kan ṣoṣo wọ́n dáná sun ọmọ máa yẹn ni ó wà lórí Google newspaper gbé báyìí tí bàbá yẹn gbọ́ ọmọ yẹn dání ọmọ àfi arúgbó ara bí táwọn Boko Haram dáná sun. Lórí wípé wọ́n pa àwọn èèyàn kí ló ṣẹlẹ̀ sí Dr. Aborode? Kí ló ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ tó fi dédé ọmọ Adéyẹmọ sọ wípé ẹ má pa àwọn èèyàn wa mọ́ ẹ má terrorize àwọn èèyàn mọ́ àwọn pípù yìí àwọn náà ni wọn ò jẹ́ kó lóko lè lọ sóko àwọn nọ́mbà àkókò jẹ́ àwọn ni wọ́n fi màálùú ni wọ́n fi bójú fi ṣe ìkà ní ìlú Ọ̀yọ́ state. Ṣèyí Mákindé dẹ̀ sọ pé nǹkan burúkú ṣẹlẹ̀ lọ́yọ́ látọdún 7 tóun ti jẹ wípé ìjọ tóun declare ara òun as president wípé òun fẹ́ lọ fún president of Nigeria. Ẹ má gbọ́ gbogbo ẹ̀ látẹnu ẹ̀ bọ̀ tí kò tó yẹ káyé tó play ẹ̀ jẹ́ kẹ́mi sọ fún yín Ṣèyí jẹ́ kó yẹ èmi àti yín wípé aago 4 ìrọ̀lẹ́ lòun wá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun fẹ́ jẹ president níwọ̀n tèmi tí mo kò fẹ́ ṣe president láti 2020 abolóbùkún ni ẹ́ abolóṣì ni ẹ́ o má jẹ wọ̀n ẹ́ lépè ibi tínú ẹ bí mi dé ó gbọ́ mọ ránṣẹ́ ṣó ibi tọmọlúàbí gbogbo àwọn èèyàn tó ń kọ́ sí comment section fún mi ní TikTok pé kí n lọ máa wá wú lọ́ọ̀yà mi sílẹ̀ lọ́ọ̀yà kan lọ́ọ̀yà ni àbí kèmi kan kí n sùn Ṣèyí Mákindé kí ni mo wá ṣe ní ìlú Ọ̀yọ́ tí Ṣèyí Mákindé fi jẹ́ kó gbé mi lọ s'Àbújá lọ ṣẹ̀wọ̀n 4 months kì í ṣe àwọn tó wá dáná sun ni mo wá interview the interview is on social media ṣé kì í ṣe àwọn ni mo wá interview ni ṣé mi ò dé palace ọba aṣígọ̀gọ́ tìlú Ìgangan ni èmi Démọ́lá Awíkókó Táíwò ṣé mi ò débẹ̀ kí ni mo lọ ṣe bẹ́ẹ̀ àwọn wo ló sunlé kábíyèsí yẹn àwọn wo ló pa àwọn èèyàn nílùú yẹn lọ́dún náà
àwọn wo ló kidnap àwọn èèyàn nílùú yẹn lọ́dún náà lọ́hùn because ó sọ fún wa nísìnyí pé irú nǹkan burúkú bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ rí nílùú Ọ̀yọ́ láti 7 years tóun ti jẹ kí ló dé tó rán mi lẹ́wọ̀n àbólúbukú lẹ́yìn tẹ́ ń kọ́mẹ́ǹtì mbẹ̀yìn ẹ má jẹ́ ń bínú ẹ wá jẹ́ kí wọ́n máa ṣe tọmọlúwàbí lọ ẹ rò pé mo lè fọ́ fún anything that has to do with Nigerian government money even kí n má sí ní Canada kí n tó dé Canada tí mo ṣì wà Nàìjíríà gan ṣé mi ò ta tọ́ sólórí burúkú wọn lọ́rùn ni ṣé mi ò ta tọ́ ni olóbùkún kan tún ti wá tọrọ 2.5 olóṣì àbí mo máa wò apọmọjẹ because ibi tí ọpọlọ yìí tó kúkú dé ẹ máa ní àtọwọ́ wà ní òyìnbó ló ṣe ṣe fitifiti abẹ́ ṣe èrè ẹ wo jẹ́ni tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ èmi ẹ gọ̀ bàbá yín kúrú bàbá yín ga lọ́ọ̀yà kọ́ lọ́ọ̀yà ní àtọrọ jẹ́ olè wo báwọn èèyàn ṣe ń fún ẹ lépè ìwọ òpònú tó tọrọ 2.5 ní comment section bẹ́ẹ̀ yẹn wo bí àwọn obìnrin ẹgbẹ́ ṣe ń fún ẹ lépè orí páyé ti bàjẹ́ alápá máa ṣiṣẹ́ olè irú yín lọ́ máa padà yọ ilé ọmọ yín lọ fi ṣòwò owó gbẹ̀yìn wo àsìkò election la wà yìí àwọn tó nídìí àgọ́ ara obìnrin wọn nídìí ẹ Nàìjíríà tó máa fi renew power lọ bá wọn á fún ẹ lówó wọn á pa ẹ sáyé ò ní kúlẹ̀ kan náà wọn náà ni wàá náwó tó bá gbà lọ́wọ́ wọn á fún ẹ lówó gidi ọ̀dẹ̀ àtọwọ́ owó kiri orí TikTok ẹ bá tap ẹ bá mi share Ṣèyí Mákindé wá sọ fún wa wípé láti 7 years irú nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ rí ní Ọ̀yọ́ state àwọn pípù yóò fara nìyàn ní Ọ̀yọ́ state àwọn pípù yóò kóyàn sí wàhálà lọ́yọ́ state ìlú Ọ̀yọ́ state wà peaceful kò sí wàhálà Boko Haram ní Ọ̀yọ́ state ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mẹ́yìn màmá bàbá mo fẹ́ rí kọ́mẹ́ǹtì yín ṣé lóòótọ́ ni wípé àlàáfíà nílùú Ọ̀yọ́ wà láti 7 years Ṣèyí Mákindé ní pé òun wá declare ní aago 4 ìrọ̀lẹ́ wípé òun máa lọ fún president of Nigeria ìjọ kejì ni wọ́n wá kó àwọn ọmọ láago 9 àárọ̀ ẹjẹ́ àjọ sáré gbọ́ lẹ́nu ẹ̀ àwọn wo ló wá ká àwọn ọmọ àwọn opponent ẹ ló sọ fún wa yẹn so ó mọ̀ pé àwọn opponent ẹ ló kó àwọn ọmọ láti jọ ó mọ̀ wípé tó gbọ́ sọ pé ó fẹ́ ṣe president má dojú òní tì yín ẹ ní wọ́wọ́ tí ipa yóò ní ká yín agara ò ní dá yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣàánú fún àwọn aláìní ọ̀hún á máa bá mi bu omi irinṣẹ́ yín God bless you mommy thank you so much for your support ẹ gbọ́ so ó mọ̀ wípé torí pé ó declare wípé o fẹ́ lọ fún president of Nigeria ni wọ́n ṣe wá kó àwọn ọmọ ó dẹ̀ sọ fún wa láti jọ́ ẹ̀ á dẹ̀ ń sunkún à ń pariwo láàárọ̀ lọ́sàn-án lálẹ́ èpè tó lé lépè ó jẹ́ ká mọ ibi tó yẹ ká kọjú èpè wá sí Ṣèyí Mákindé wáì tó jẹ́ wípé ẹsẹ̀kẹsẹ̀ tó wá release àwọn ọmọ yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa láti sì wípé ó jẹ́ kó yé wa wípé àwọn tó gba àwọn ọmọ yẹn sílẹ̀ àwọn gangan ló kó wọn nìyẹn o I pledge to Nigeria my country gàgàdìdì tó bá fàyè lẹ̀ fún Nàìjíríà máa finish ẹ̀ that is why ó gbọ́ Bíbélì ni ó ní dídákẹ́ mi kì yóò dákẹ́ ó gbọ́ ó ní mi ò ní dákẹ́ tí màá fi rí tèmi ṣe mi ò ní dákẹ́ tí wọ́n mi á fi bọ́ lóko ẹrú lọ́wọ́ ìjọba Nàìjíríà ìkà làwọn pípù yìí 419 gidi ni wọ́n Ṣèyí Mákindé mọ̀ wípé òun declare ara òun as president of òun fẹ́ lọ fún president of Nigeria òun fẹ́ lọ fún president of Nigeria òun declare pé yes o èmi o engineer Olúṣèyí o Mákindé o mo fẹ́ lọ fún next president of Nigeria ó declare ara ẹ̀ ní aago 4 ìrọ̀lẹ́ ó dẹ̀ lọ kó àwọn ọmọ láago 9 àárọ̀ ọjọ́ kejì àwọn tó dẹ̀ lọ kó àwọn ọmọ náà lọ tún kó àwọn ọmọ padà wá ẹ gbà mí wàhálà ti wà o ṣẹ́yìn tó dùn èmi jù lọ́wọ́ ni pé so gọ́fúnà Ṣèyí Mákindé mo bá àwọn ọmọ yẹn ṣe rìn ó mọ̀ pé dídìclare tóun declare làwọn ọmọ fi rìn ní òde sọ fún wa láti dọ̀ ló dẹ̀ ń pagó oríṣiríṣi fún wa ló ní wọ́n fẹ́ gba ránsọ́ọ̀mù wọ́n fẹ́ gba mọ́tò wọ́n fẹ́ gbowó ó tún yá ó tún láwọn gbowó lọ́wọ́ ọ̀kọ́ àwọn ọmọ sílẹ̀ Ṣèyí tó ẹjẹ́ agbọ́rọ̀ látẹnu Ṣèyí kó má dàgbé lédìkẹ́ ló sọ fún ara ẹ̀ ló sọ ẹjẹ́ agbọ́. I declare for 7 years we didn't witness anything like this in Oyo State. I declared to run for the presidency of Nigeria at 4 o'clock, and by 9 a.m. the following morning, the children were abducted. We're still feeling through for 7 years. Hey, Mama, Papa, ẹgbọ́n tí Governor Olúṣèyí, Engineer Olúṣèyí Mákindé sọ.
kí ló dé tí ẹnjìnà Olúṣèyí Mákindé wá sọ wá sínú òkùnkùn látijọ́ irú èmi ń sìn 2020 ni mo ti bá yín pariwo wípé tí Ṣèyí bá ti kúrò lórí àga gọ́fúnà o ó fẹ́ lọ fún president mo pariwo ẹ̀ dáadáa but a lot of people gbà mí gbọ́ nísìn mi ò wá mọ̀ pé ó ti padà bọ́ síta àbí ẹ̀yin tẹ́ ẹ wò mí ẹ̀yin mélòó lẹ mọ̀ wípé Ṣèyí ó bọ́ síta tó wá ṣe prógrámù wípé tó ẹ̀yin èèyàn mo fẹ́ lọ fún next president of Nigeria ní dédé agogo 4 ìrọ̀lẹ́ ọ̀pọ̀ àwọn ọmọ yẹn ní May 12 am I right kí ni déètì jọ́ tó kọ́ àwọn ọmọ yẹn náà May 12 ló dà pé mo gbọ́ pọ́ kọ́ àwọn ọmọ yẹn dàtí sì wípé òun bọ́ta ṣe prógrámù ní on the 11 May 11 wípé òun fẹ́ lọ fún president of Nigeria ni àwọn èèyàn ní president mo ti Nigeria yìí náà ni ẹwẹ́ mọ̀ pa mí lẹ́rìn ọ̀rọ̀ ẹ̀rín kọ́lọ́ tó wà lẹ́yìn serious issue kájọ ṣíra wa níyè so ó declare rẹ̀ pé òun fẹ́ lọ fún next president okay on the 15 lọ́kọ́ wọn Ṣèyí declare rẹ̀ ní on the 14 èèyàn mélòó nínú gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ gbọ́ wípé gọ́ọ̀fúnà Ṣèyí Mákindé bọ́ síta o ó wá sọ̀rọ̀ ní May 14 wípé òun lọ fún next president of Nigeria mo fẹ́ rí kọ́mẹ́ǹtì yín pápápápápá ibi tá a ṣe lọ jìnnà mi ò dẹ̀ fẹ́ ká pẹ́ lórí ètò yìí èèyàn mélòó lórí ní May 14 wípé gọ́ọ̀fúnà Ṣèyí Mákindé ó bọ́ síta ní dédé agogo 4 ìrọ̀lẹ́ according to him ó lóun bọ́ síta ní aago 4 ìrọ̀lẹ́ that will be on the 14th ìyẹn tó bá yẹ bọ́ on the 15 lọ́kọ́ àwọn ọmọ o wípé òun dẹ̀ sọ wípé òun fi gbogbo ẹnu òun sọ wípé fún ìdíje next president of Nigeria òun ẹnjìnìà Olúṣèyí Mákindé òun lọ fún next president of Nigeria ó dẹ̀ wá kó àwọn ọmọ ní on the 15 ní aago 9 àárọ̀ èèyàn mélòó ló gbọ́ èèyàn kan ní hi Mr. Fẹ́mi àwọn ní hi ẹ̀yin gbọ́ ẹ̀yin tó kù nǹkan ẹ̀yin tẹ́ bá kọ ẹ̀kọ́ bá mi táìpù no ẹ jẹ́ rí no màá mọ̀ pé yóò gbọ́ nìyẹn èmi náà gbọ́ mi ò rí fídíò yẹn mi ò rí ó wá jẹ́ bẹ́ẹ̀ nìyẹn nígbà tó mọ̀ wípé àwọn opponent òun ló wá kó àwọn ọmọ nítorí wọn ò fẹ́ kó òun lọ fún president kẹ́yìn èèyàn lè máa sọ wípé no á dá fún yín kẹ́yìn èèyàn lè máa sọ wípé ṣé ìwọ tó fẹ́ lọ fún president ni wọ́n jí àwọn ọmọ kó lọ́dún ẹ̀ abẹ́mọ̀ pé nǹkan tó fa nìyẹn wípé tó wípé òun sọ pé òun fẹ́ ṣe president of Nigeria òun ló jẹ́ kó wá kó àwọn ọmọ yẹn ẹ̀yin èèyàn á lè reject òun as a president òun tó jẹ́ kó yé wa nìyẹn o so ó jẹ́ kó yé wa wípé àwọn olóṣèlú party àwọn ni wọ́n kó àwọn ọmọ yẹn àwọn opponent òun tí wọn ò fẹ́ kẹ́yìn èèyàn bílífù wípé òun tó tọ́ láti jẹ president Nàìjíríà àwọn ni wọ́n wá kó àwọn ọmọ nígbà tó wá mọ̀ bẹ́ẹ̀ láti jọ Ìṣèyí Mákindé kí ló dé tó sọ fún wa bàbá ó wá jẹ́ ká máa pariwo kí ló dé tó wá pariwo oríṣiríṣi fún wa wípé ẹ ti lọ sọ ransom àbí VDM wà láyé VDM ò lè parọ́ kí ló dé tẹ́ ẹ sọ fún VDM wípé ẹ ti lọ sọ ransom wọn kówó lẹ̀ kí ló dé tó sọ fún VDM wípé VDM wá o ọ̀rọ̀ ti di gbàgbọ́sí o gbàgbá ti dẹkùn kí kedere bẹ̀ wò o bá mi sọ fún gbogbo àwọn rattle gbogbo yín tẹ́ wá ṣe protest o nítorí mo declare ara mi lọ ṣe kú àwọn ọmọ o mo dẹ̀ sanwó wọn ọ̀pọ̀ àwọn ọmọ ìsílẹ̀ fún mi o VDM á lè sọ fún àwọn tó máa gbóhùn sáfẹ́fẹ́ báyìí wípé tó máì ti lọ sanwó àwọn bọ́nẹ̀tì ẹ̀ ló kó àwọn ọmọ o wọn ò sì fọmọ sílẹ̀ wáì tí gọ́fúnà Ṣèyí Mákindé ò ṣe bẹ́ẹ̀ fún wa Ṣèyí Mákindé wo kí ló máa ń pe ẹranko burúkú tó máa ń ra ṣe jẹjẹjẹjẹjẹjẹ yẹn kí ló máa ń pe orúkọ ẹranko yẹn náà ẹranko burúkú yẹn ní Ṣèyí Mákindé Ṣèyí Mákindé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ Fáyọ̀ṣe yá ọ̀rọ̀ tó sọ òótọ́ ni wípé Ṣèyí Mákindé wá fi àwọn ọmọ yẹn gbá géèmù rẹ̀ géèmù wá yíwọ́ ẹ wo ìgbà tí wọ́n kó àwọn ọmọ yẹn Peter Obi ẹgbẹ́gbẹ́gbẹ́ pé PDP ni o ìyẹn tẹ̀ sákiri pátì tiẹ̀ nínú bus stop ó bọ́ síta ó ní APC ò lè ṣe Ṣèyí bọ́ síta ó níjọba APC àwọn èèyàn burúkú gbogbo àwọn pátì wọ̀nyẹn wọ́n bọ́ síta wọ́n kéyìn lé APC nígbà tó máa kó àwọn ọmọ Chibos girl ṣé APC ló wà lórí oyè ṣebí PDP ní good luck yes or no PDP ní good luck nígbà tó máa kó àwọn ọmọ Chibos girls táàrí wọn pé dé nílé ni PDP ní wọn kí ló dé táwọn pípò yìí ń wúwa ìka ìwà burúkú fún wa ní ilẹ̀ Yorùbá tí ẹ̀yin kò dé ṣe kí ni tẹ̀ ṣe ń fọ́lọ́ àwọn pípò yìí wípé èèyàn ni wọ́n á sọ fún yín pé Nigeria can never work for good they will continue to use people's life láti máa fi gbá game wọ́n
continue ní thank you sir wọ́n continue láti máa fi life ẹ̀mí àwọn èèyàn bá géèmù òṣèlú fúnra wọn tó túmọ̀ sí wípé Ṣèyí mọ ibi táwọn ọmọ yìí wà APC mọ ibi táwọn ọmọ yìí wà àwọn méjèèjì ló lè máa ṣàlàyé ìdí tí mo ṣe sọ wípé APC náà mọ ibi tó wà ẹ fi ti ara yín gbọ́ èmi ò ní pátì mi Odùduwà nation no going back that is my party. ẹ gbọ́ Odùduwà nation no going back Odùduwà nation payọ́ wọn ò fẹ́ mi yàn gbá géèmù gbogbo àwọn pátì yẹn wọ́n fẹ́ mi yàn gbá géèmù ẹni kí ló mú mi sọ bẹ́ẹ̀ wípé PDP APC géèmù wèrè lọ́jọ́ gbá wọ́n jọ mọ ibi táwọn ọmọ yẹn wà ní Ṣèyí mọ ibi tó wà bóyá Ṣèyí ló wá kó wọn pamọ́ àlẹ́jì o I don't know APC wá wò pé olóburúkú ó mọ̀ pé àjọ ń gba fúnra wa ni àmọ́ ibi tó wà á lọ kó wọn jáde ń bẹ̀ wọ́n wá lọ kó wọn jáde Ṣèyí wá rí pé olórí burúkú lẹ́yìn pípù ẹ fẹ́ jáṣẹ́ mi ókè èmi náà sọ fún gbogbo ayé pé torí mo ní mo fẹ́ ṣe president àlẹ́jì o mo fà àlẹ́jì sí o mo fi síbẹ̀ yẹn wà àlẹ́jì ìyẹn nìkan mo fà àlẹ́jì sí o ẹ mọ̀ a máa zoom náà ni pé àbí torí báyìí àbí báyìí ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n jọ mọ ibi tọ́mọ wà kí ló mú mi sọ wípé APC náà mọ ibi tọ́mọ wà àwọn àwọn agbẹnusọ kọ́sítọ́mà kan wà lẹ́nu ọ̀nà ń bẹ̀yẹn àwọn agbẹnusọ bàbá Bọ́lá Ahmed Tinubu jáde ẹ wá jẹ́ kájọ gbọ́n táwọn náà wá sọ kó ní kálukú yín lè mọ ibi tẹ́ fẹ́ yà sí ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ àwọn APC kẹ́ lè mọ̀ pé àárín ikú lẹ wà ẹ̀yin tẹ́ wà PDP kẹ́ lè mọ̀ pé àárín ikú lẹ wà àwọn olórí both APC PDP apanijayé ni wọ́n á fi yín kọ́ bọ́dì wọ́n á fi yín kọ́ bọ́dì tí ẹ̀ bá wá solution sọ́ra ayé kẹsẹ́ no to orílẹ̀-èdè yẹn now àwọn agbẹnusọ bàbá Tinubu wá jáde wá ṣàlàyé bó ṣe gbà wọn ọmọ sílẹ̀ fún wa gbogbo ẹ̀ la máa gbọ́ ṣùgbọ́n kí n tó play ẹjẹ́ sáyé summarize ohun tó sọ ń bẹ̀ fún yín ẹ lè farabalẹ̀ listing please help me to double tap ẹ bá mi double tap lórí TikTok please help me to double tap ẹ bá double tap God bless you Prince Afọláyan God bless you wọ́n ní ẹ bá wa double tap ẹ jọ ẹ wá jẹ́ kí n sọ táwọn APC fún yín o bó ṣe gbà wọn mọ́ àwọn APC ọ́ làwọn ò ní negotiate àwọn máa gba àwọn ọmọ yẹn síta Nigerians àwọn APC mo bi táwọn fámílì àwọn terrorists wà Nàìjíríà ẹ máa gbọ́ látẹnu wọn o torí TVC lọ ti sọ o bẹ́ẹ̀ náà dẹ̀ ni màá máa play ẹ̀ fún yín tẹ́ ẹ mọ̀ gbọ́ wọ́n mọ ibi tí àwọn ọmọ yẹn wà àwọn ẹbí àwọn tó ń terrorize Nàìjíríà wà wọn ò dẹ̀ stop wọn látara wípé gbogbo bó ṣe ń terrorize àwọn èèyàn Nàìjíríà wọ́n fi ń gbá bọ́ọ̀lù tí kò gé ẹ gbọ́ èèyàn kan wà lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù mi ó sì dúró síbẹ̀ látẹ̀ wọ́n jọ ṣe kí ni wọ́n jọ ń gbá political game ni àwọn agbẹnusọ wọ́n wá ń ṣe àlàyé fún wa bí àwọn ṣe gba àwọn ọmọ yẹn sílẹ̀ ẹbí wípé báwo la ṣe gbà wọ́n gbogbo ẹ̀ máa play ẹ̀ máa gbọ́ o kẹ́kọ̀ọ́ lè máa wọ́n bí tẹ́ máa listen sí ni o wọ́n nígbà táwọn ti rí fídíò Mr. Michael tó gé lórí àwọn wá kíìpù fídíò yẹn Nàìjíríà ti lọ o àwọn wá bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé àwọn tó jẹ́ alátìlẹyìn fún àwọn Boko Haram kidnapper that is to say Nigerian government ẹ mọ bí táwọn family wọn wà nù Nàìjíríà ẹ mọ àwọn tó jẹ́ alátìlẹyìn fún wọn ẹ mọ àwọn tó ń sponsor wọn ẹ̀ẹ́dẹ̀ kó gbogbo wọn jẹ́ wọ́n run kílù lálàáfíà wọn làwọn wá bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò àwọn ẹbí wọn ẹ máa gbọ́ látẹnu wọn o eléyìí ò ṣe propaganda o kì í ṣàròsọ o kẹ́ lè mọ̀ pé Nàìjíríà ti tán ṣé yẹn lè fẹ́ sinmi lé APC àbí yẹn lè fẹ́ sinmi lé PDP kò sí pátì tẹ́ bá sinmi lé nínú Nàìjíríà yẹn ìwà Nàìjíríà náà ló máa wù fún yín bàbá Tinubu ò níkà bàbá Tinubu ò gbéṣùmí ohun tó bá lẹ̀ Nàìjíríà ni wọ́n ṣe dájúdájú bá ṣe ń pariwo pé Sunday Igboho mẹ̀sáyà wà tí Sunday Igboho bá jẹ president Nàìjíríà lẹ́nu wàhálà ìbàbá òní wọn ò ní ṣe bá ṣe ń ṣe ìmọ̀ wọn máa change lẹ́mọ̀ fi mọ̀ wípé àfi kí ìlú yẹn pín kó ní kálukú lọ́nà ẹ̀ gbogbo tó ti bàjẹ́ nínú ìlú yẹn kó tún ṣe. ẹ ń gbọ́ mi ṣá ẹ jẹ́ kí n máa rí kọ́mẹ́ǹtì yẹn o lọ́ọ̀fù láìkì yẹn o wọ́n ní ìgbà tó ti pa máa yẹn àwọn wá mú fídíò máa yẹn àwọn wá lọ sí ilé àwọn ẹbí àwọn tó jẹ́ alátìlẹ́yìn that statement alone ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà tu wípé so àwọn tó ń kidnap àwọn èèyàn tó ń pa àwọn èèyàn àwọn ẹbí títí wọ́n gbé ìgbé ayé àlàáfíà nínú Nàìjíríà àwọn alátìlẹyìn títí wọ́n gbé ìgbé ayé àlàáfíà nínú Nàìjíríà ẹ dẹ̀ fi wọ́n sílẹ̀ wọ́n láwọn wá ṣe fídíò gbogbo àwọn ẹbí wọn àwọn ṣe fídíò àwọn ìyàwó wọn àwọn ṣe fídíò àwọn ọmọ wọn àwọn wá sẹ́ǹdì ẹ̀ sí wọn APC ó lè PDP ó lè
gbogbo pátì Nàìjíríà apààyàn àbí kò ń jàpàyàn èèyàn ṣé kò fọ́ nìní mo dẹ̀ tún news yẹn wò pé am I dreaming Lady K wake up àwọn ṣe fídíò àwọn ẹbí wọn àwọn wá send ẹ̀ sí wọn àwọn ṣe fídíò àwọn alátìlẹyìn wọn àwọn send ẹ̀ sí wọn wípé now tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí any one of àwọn tó kù yẹn gbogbo àwọn alátìlẹyìn yín wọ́n máa lọ sí mo fẹ́ retí next step ọmọ lọ́dọọdẹ I don't will not fall my hand bàbá Tinubu ẹ gbọ́dọ̀ fọ́ọ̀lù hand mi wọ́n ti gba àwọn ọmọ yẹn dé ìsìn mo fẹ́ wọn kọ́ tẹ́fẹ́ ṣe sáwọn alátìlẹyìn yẹn ó yẹ máa fi wọ́n lẹ̀ káwọn náà dẹ̀ máa gbígbà yà láfíà lọ́bẹ̀ mo fẹ́ wò ẹyẹ èèyàn a fẹ́ wò wọn Nàìjíríà a fẹ́ wo kí ni ìran tó lágbára Nàìjíríà ìyẹn fáwọn tíye wọn bá ṣí o tẹ́ ẹ̀ bá gọra yín irú èmi sí mo fẹ́ wo tó fẹ́ ẹ̀ ń bí ẹ̀ máa bí ẹ̀ máa gbọ́ gbogbo ẹ̀ farabalẹ̀ jókòó mo wò ó àwọn sẹ́ẹ̀dì fídíò àwọn alátìlẹyìn wọn that means ẹ mọ àwọn tó sponsor àwọn people yìí ẹ mọ àwọn godfather wọn ẹ mọ bí táwọn ẹbí wọn gbé àwọn godfather wọn gbégbá yàlàfíà nu Nàìjíríà àwọn ẹbí wọn gbégbá yàlàfíà àwọn Boko Haram yìí dẹ̀ ń pa ọmọ kan ọmọ méjì wọ́n jẹ odidi ìdílé wọn wọ́n pa ọba wọ́n pa àjòyè wọ́n pa àwọn èèyàn ṣoríṣiríṣi àwọn alátìlẹyìn wọn dẹ̀ ń gbégbá yàlàfíà Nàìjíríà fídíò àwọn alátìlẹyìn yìí wọn yẹn lọ wá sẹ́ndì sí wọn òun ló jẹ́ kí gbogbo àwọn ọmọ yẹn pé padà bọ̀ wá àtàwọn tíṣà ẹ̀bẹ̀ ìpàṣírí yẹn lágbára gan Ọlọ́run wá sẹ́ndì ẹ̀ sí wọn àwọn wá sọ fún wọn wípé àwọn ò ní negotiate pẹ̀lú yín ṣùgbọ́n ká lè mọ̀ wípé a mọ bó ṣe ń lọ a mọ àwọn tó wà lẹ́yìn yín ṣèbí àwọn lágbájá ni tí nǹkan kan bá ṣe anybody nínú àwọn ọmọ yẹn gbogbo àwọn alátìlẹyìn yín náà máa lọ sí nǹkan tí gbogbo àwọn ọmọ wọn ṣe pé padà nìyẹn o àwọn tíṣà wọn nígbà táwọn wá ṣe yẹn tán làwọn ṣẹ̀ṣẹ̀ wá rán àwọn squad secret sínú igbó pé kó tó di wípé wọn máa kó wọn ẹ máa gbọ́ gbogbo ẹ̀ bó ṣe lọ kó tó di ọmọ bí tó máa kó àwọn ọmọ yẹn dé tí àfi ní gbúrò wọn mọ́ you trust baba ebi go trust Tinubu kò ní fọ́ọ̀lù àdìmí baba máa ṣe gudugudu méje bàbá máa ṣe gudugudu méje nísìnyí báyìí sí wọ́n ti mọ àwọn tó já látìlẹ́yìn gbogbo àwọn pípù yìí ká máa wo rìsọ́ọ̀tì ló kù báyìí wọ́n mọ Nigerian government wọ́n mọ bí tó máa kó àwọn ọmọ yẹn dé tí ààfin ní rí wọn pé mọ́ wọ́n wá tètè lọ búlọ́ọ̀kù bẹ̀ kọ́ máa kó wọn dé ibodè yẹn wọ́n ní ibodè yẹn lọ kó àwọn ọmọ ti Chibok girls dé wọ́n ní tó bá ti lè kó wọn débẹ̀ wọ́n máa pín wọn káàkiri àwọn Boko Haram tapá bí tó bá nídìí àwọn èèyàn wá fún wọn àwọn eléyìí nídìí wá fún wọn àwọn eléyìí nídìí wá fún wọn wọ́n ní bó ṣe pín àwọn ọmọ Chibok girls nìyẹn làwọn ọmọ yóò fi pé padà nígbà tí ìjọba máa fi náà àwọn fẹ́ negotiate àwọn fẹ́ settle wọn wọ́n ti pín àwọn ọmọ ìwọ̀nba tó kù lọ kó fún Nigerian government nínú àwọn ọmọ Chibok girls tẹ́ bá wọn ti pé wọn pé padà wá wọn àwọn yẹn náà tún fi ẹnu wọn jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ táwọn ọmọ yóò fi pé ẹjẹ́ àgbọ́ ẹjẹ́ àfarabalẹ̀ ká wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ wá sọ fún mi ṣé APC gbádùn ṣé PDP gbádùn Ṣèyí tó sọ wípé àwọn opponent òun ló kó àwọn ọmọ ó mọ ohun tó sọ tó bá jẹ́ Ṣèyí náà ló wà lórí oyè tí rẹ̀ bá ṣẹlẹ̀ àwọn yẹn náà máa ní pé àwọn Ṣèyí ló kó àwọn ọmọ wọ́n jọ ń gbá géèmù ni wọ́n jọ ṣe kí ni wọ́n jọ ń gbá géèmù ni ṣàwárí àwọn ọmọ yẹn kì í ṣe àwọn opponent ló kó wọn ẹ gbọ́ kò ń ṣe àwọn APC ló kó àwọn ọmọ yẹn ṣùgbọ́n wọ́n ti jọ mọ géèmù tọ́jọ́ máa ń gbá fúnra wọn ọ̀rọ̀ wọn ti dàbí olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ nìrìn àjò yẹn olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ wọ́n ti mọ̀ wípé géèmù làwọn jọ ń gbá tí ẹ bá wọ́ọ̀ṣì speech bàbá Tinubu náà bàbá Tinubu sọ wípé wọ́n kò fẹ́ mọ̀ fi ọ̀rọ̀ insecurity yìí ba ìjọba jẹ́ fún àwọn ni àwọn opponent àwọn ló wà behind it àwọn ló ṣe gbogbo nǹkan yìí ẹ̀dẹ̀ tí rí Peter Obi ẹ tí rí Àtíkù ẹ tí rí gbogbo àwọn tọ́lá náà fẹ́ lọ fún president gbogbo wọn ti ń bọ́ síta wípé pátì Tinubu fail party ni kò lè ṣe ẹ wo géèmù tí wọ́n jọ ń gbá ni mo fi ní gbogbo wọn ló lè èmi ò yọ kọ́kọ́ sùn ẹ jẹ́ àjọ sáré gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìwé ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ àjọ máa farabalẹ̀ gbọ́ ni ẹ wá bá mi share ẹ jẹ́ kí n rọ́wọ́ yín ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dádì mi ẹ̀yin dààmú ẹ̀yin ti TikTok ojú òní tí ẹ bá mi like ẹ bá mi love ẹ̀yin Facebook YouTube náà ojú òní tí ẹ bá mi like ẹ bá mi love ẹ bá mi like ẹ bá mi love Nàìjíríà ti lọ Nàìjíríà ti lọ ìjọ wo ló fẹ́ fi wá gbá géèmù yìí dà mo fẹ́ wo bọ́mọ lódòdó ṣe fẹ́ gbá géèmù yẹn títí dìgbà tó máa parí ìjọba wọn bóyá wọ́n gbá bí àwọn ó ti ń gbàbọ̀ láti gbà bí àwọn gbà báwọn yẹn náà ṣe ń gbà tó ń filẹ̀
tó jẹ́ pé next president tó bá dé òun náà tún gbé láti bẹ̀ àwọn náà tún gbá títẹ̀ pẹ̀lú àwọn opponent òun náà tún padà gbélé à ń lọ bóyá ọmọ lóde òde máa ṣe bẹ́ẹ̀ fún wa I want to see because bad game lélẹ̀ ó yá TVC ni mo ti fẹ́ play ọ̀ ṣẹ́ ti rí kó má dà pé nǹkan lẹ́ni kẹ́ ẹ̀ pa ọ́ AI ni ẹ̀rọ kó pẹ́ wáyé orí YouTube mo ti lọ gbé wáyé ẹ̀yin pé bí tí mo gbọ́ dé ló wáyé. So, encircle them before they could move them from your forest to the Kanji forest, which is actually their base, and that would be very difficult. If you compare this with Shibon girls, the response was a huge sigh of relief if any for the Bola Tinubu administration. They have come up. Ibi tí mo gbọ́ dé tí mo fi wọ pé so ẹ mọ bí tó lè kó àwọn ọmọdé nínú Nàìjíríà yẹn tí wọn ò ní rí àwọn ọmọ yẹn mọ́ dé blọọkù kórìíta yẹn kẹ lọ wá àwọn special force seduction tí wọ́n máa ń kó àwọn èèyàn dé tí wọn ò fi ní rí àwọn ẹni yẹn mọ́ láti gbà lọ́wọ́ àwọn pípù yìí ẹ mọ sport ibẹ̀ ẹ mọ tókè ibi báyìí ni dẹ̀ dípẹ́ pa ẹ wá solution ṣèbí torí wọ́n jọ ń gbá géèmù ni APC á gbá géèmù fún PDP á gbá géèmù fún APC ẹ máa wáyé wa ọmọ Yorùbá bẹ́ẹ̀ dẹ̀ la dàbọ̀ tó ẹni tó kàn ló mọ̀ àwọn tó ti kó sìn gbogbo iṣẹ́ tí bàbá Tinubu ṣe láti dá àwọn ilé padà sí ṣé ó lè dá èmi padà òkú tíjà ṣé wọ́n lè rí mọ́ ó ti jẹrà mọ́nu gbó finally because Boko Haram ní báyìí ẹ̀ bá mọ̀ òkú ẹwà àtìgbà tó ti pa máa yẹn òkú máa yẹn ti jẹrà àwọn ọmọ máa yẹn ò lè mọ ibi tó máa sin bàbá wọn sí àfi tó bá kọ́ ṣe propaganda ìka ṣáàfi bíbá ìsáàmì pé lágbájá ló wà bí ní ìkan ló kù adábọ̀ fún wa ní ìlú Nàìjíríà pé ìyọmọ Nàìjíríà ẹ̀ dìde ọjọ́ ọ̀la ò lè dáa ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà máa lágbára gan ṣe bóun la ti ń rí ṣe bóun làwọn náà dé ń jẹ́wọ́ fún wa yìí Ọlọ́run ó ṣe kí ni ó ń ṣe iṣẹ́ yẹn wọ́n tọwọ́ bọ̀ wọ́n lọ́nà fún wọ́n ń pọ̀ síta ṣe èyí ti pọ̀ títí ẹ̀ àwọn APC náà tún pọ̀ títí wọn àwọn APC yìí tiẹ̀ wá burú já ẹ̀yin mọ ibi tó máa kó àwọn èèyàn dé nínú Nàìjíríà tí wọn ò ní rí àwọn ènìyàn mọ́ ẹ̀ẹ́dẹ̀ dí ibẹ̀ pa ẹ mọ ibi táwọn alátìlẹyìn àwọn pípì wà ẹ̀ẹ́dẹ̀ jẹ́ wọ́n run kẹ jẹ́ wọ́n tegun ẹ wá ra aṣọ o ẹ wá ra àwọn ice cream o ọjà wà o ọjà wà o ẹ wá ra ohun tí mò ń ta o ẹ bá mi subscribe sí membership mi lórí YouTube o ẹ subscribe sí membership mi lórí Facebook o ó yá à ń gbọ́. Well, it's a huge sigh of relief for the Bola Tinubu administration. They have come under intense pressure since May when this unfortunate abduction happened. A lot of the issue was seriously politicized because we are already in the political season. Political opponents of the administration were already using that to lash out at. First statement here, political season. Kí ni wọ́n fi ṣe season yẹn láì ṣe magi láì ṣe time? Láì ṣe magi láì ṣe time. Èèyàn làwọn fi ṣe political season. Èèyàn ló ń lò. Àwọn èèyàn ló fi gbá game. Àwọn wèrè burúkú yóò dẹ̀ lọ kó àwọn ẹbí wọn kó máa fi wọ́n gbá game. Àwọn à ń bẹ lóhun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń lò fi ṣe political season. Àsìkò òṣèlú. So àwọn èèyàn innocent people àwọn ilé wa fi ń ṣe àsìkò òṣèlú yín. Àbí bẹ́ẹ̀ kọ́ ẹ lè lọ kó àwọn ẹbí yín kí APC kó ẹbí tiẹ̀ kí PDP kó ẹbí tiẹ̀ àbí kẹ́ kó àwọn ẹbí ara yín kẹ́ fi wọ́n ṣe àsìkò òṣèlú ló délẹ̀ yìí. Okay, kò sí wàhálà Ọlọ́run á dá. At the administration of President Bola Tinubu, we also saw comments coming from the presidential candidate of the NDC, Peter Obi, talking about President Bola Tinubu not calling Seyi Makinde. People are coming back for him, saying, well, the issue now is not about calling Seyi Makinde or Seyi Makinde calling President Bola Tinubu. It is if the administration is actually working to ensure the safe release of these people abducted in Orire local government. Well, for us in the presidential villa, we started getting signals as of yesterday, even though it was not clear when we saw President Bola Tinubu meet with his security chiefs. It didn't appear as if that meeting was planned. But, from what has happened today, we have been able to connect the dots to, assume or safely assume that he was being briefed yesterday about this operation. We also do not know exactly when these children were released. It could have been yesterday, it could have been in the early hours of the morning. We do not know the exact time, but we know that briefing was given to President Bola Tinubu yesterday when he met with Tavis Chief. It was a 2-hour-long meeting. And we are seeing the outcome now, and it's a good one. And this is they say it's a very coordinated and strategic rescue operation carried out by Nigeria's military in recent times, and it also speaks or gives credence to President Bola Tinubu's approach, in tackling security
and other matters that will ensure the safety of lives and property in Nigeria. Hold that thought, Febe. Let's turn to Ibadan, where Olaide is standing by. Have you heard anything from the state government yet, Olaide? And precisely when are we expecting the rescued children and their teachers to meet with Mr. Governor? Who manage and grow your money? When you keep up with your global life. Oh, okay. So it's been congratulations upon congratulations to the governor of Oyo State. State government officials have been sending congratulatory messages to the governor, congratulating him for his efforts in collaborating with the states and with the federal government to rescue this abducted victim. So a couple of minutes ago, we were supposed to be briefed about some things about it, and then the governor was supposed to receive these rescued victims, but for some reasons we're told that the briefing will no longer happen and that the governor will no longer receive the rescued victims. So that's if they are going to brief us tomorrow, and the time of briefing will also be communicated to us. So so far in Oyo State, it's been a very joyful mood for everyone across the state, both from the citizens, from residents, and from top government officials. So we are expecting that they give us the actual time of briefing tomorrow, so that, or perhaps the time that the governor is going to meet these rescued victims, and so that we can be able to know what next from there. So Mr. Governor won't be receiving them today, but can you tell whether are they still in Oyo State, Olaide? Of course, from the videos we've been seeing around, so we saw some videos tonight, like the one we just saw on the screen today, that they're actually in town. So, but we do not know. Mo rí kọ́mẹ̀ntì èèyàn kan mi báyìí sí ọmọ táyọ̀ ó dà pé ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni bá wa bẹ̀rẹ̀ ètò yìí ẹ̀ṣẹ̀ dé ni tẹ́ bá ẹ̀ṣẹ̀ dé bẹ̀rẹ̀ bá ní sùúrù kẹ́ wo ibi tá ti bọ̀ kẹ́ wo ibi tá tẹ̀ fẹ́ forí ẹ̀ tì sí náà kẹ́ tó kọ kọ́mẹ̀ntì yín yẹn wà láìtàláì number one mi ìbú olóyè àbí ẹ̀yin èèyàn ṣé mo sọ anything bad against olóyè Sunday ọmọdé yẹn mọ̀ gbowó ṣá ẹ̀yin tẹ́ bá wa bẹ̀rẹ̀ ètò kí ni mo sọ nípa olóyè mo níṣẹ́ ribiribi tí màá yẹn ṣe ó yọ àbí bẹ́ẹ̀ kọ́ ṣé mo condemn olóyè mi because àwọn ní kọ́mẹ̀ntì ti dé tá máa bá yín gbé táyé fòjò àwọn ẹlòmíì dẹ̀wà kẹ̀dẹ̀ níwọ̀n níwọ̀n program comment làwọn wáyé wọn wá ṣá wọn máa ṣá kọ́mẹ̀ntì kiri níbí ìgbóná òun dẹ̀ lọ́mọ máa fi lọ George lọ́mọ máa fi sọ̀rọ̀ wọn ò ní mọ̀ báwọn ẹlòmíì tó kọ kọ́mẹ̀ntì ibi tó kọ̀ dé bá làwọn ti sáré kọ́ ọwọ́ yún wọn ti sáré drop kọ́mẹ̀ntì síbẹ̀ mi then about olódòdó wípé olódòdó lè sáré jump into kíníkan ẹ wo ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní tẹ́ bá mọ bí ta ti ń fà bọ̀ láti ilẹ̀ ní ẹ̀ ní sọ bẹ́ẹ̀ ṣé ló yẹ kí n tẹ ignore comment ẹ̀ bọ̀ títorí àwọn tó máa ń ṣa comment kiri bí ìgbóná àwọn ló jẹ́ kí n dá yín lò kò sẹ́ni tó condemn olóyè kò sẹ́ni tó lólóyè òṣìṣẹ́ bí báyìí. The screen today that they're actually in town, so but we do not know if the specific place that they are right now, but we know that they are in town, they are in Oyo State, and then we don't even know if they are going to be lodged in a hotel here in Ibadan. We don't know that. There is no information regarding that. So the actual time of briefing will also be communicated to us before tomorrow comes. So if the government, whenever the government is going to receive them, of course, we are going to ensure that this details is given, and then we keep the entire audience abreast of all these updates. Gentlemen, stay on the line. Let's get some expert opinion in here. I'm joined by Seyi Adetayo, who's former DSS operative. Thank you for joining us on TVC News at 10. This operation lasted for 56 days, ended without ransom payment, without prisoner exchange. From your understanding of how it works, what does that tell you about the quality of intelligence that we had to come up with and eventually develop before this final rescue? I think we need to first have an understanding of the background. So sometime last year, precisely 9th of May, one of the top Al-Qaeda athletes known as Ansaro leaders was arrested by the DSS. His name is Abu Bara, but his real name is Abbas Mukhtar, popularly known as Abu Bara, was arrested. And the second one, who happens to be the main leader, which is popularly known as Mahmouda, whose name is Abubakar, was arrested 27th of July by the DSS last year. So these were top leadership of the Ansaro group and affiliates of the Al-Qaeda, and also wanted by the United States government and the United Kingdom government for terrorist-related attacks. So when they were arrested, the members became desperate to secure the release of their leaders. So several attacks were attempted last year that were foiled by our security forces, especially
on the Wawa detention facilities of the Nigerian Armed Forces. It's highly sensitive detention facilities in Niger State. The attack was foiled, and after that, they went quiet and started planning this attack. So this was a carefully planned strategic operation. And the reason behind it was our choice of location, and the people was one. They needed a place where an action that can hit the government so hard to force the release of their leader. So they know that the president is from Southwest, so they decided to move the operation. Last year, àwọn tó jẹ́ ògbóǹtarìgì Boko Haram méjì ní federal government mú. Ní last year, àwọn ògbóǹtarìgì méjì wọ́n mú wọn. Wọ́n sì wà ní cell. Number 1, kí ni Boko Haram tí ò kí ń wòyàn ṣe láàánú? Tó jẹ́ pé tó bá ti mú yàn bá ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀ ló máa ṣe fún yàn. Èyí tó bá fẹ́ pa wọ́n máa pa lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí tó bá fẹ́ gba ransom wọ́n á tọ́ṣù ẹ̀ bí kúkú bí yíyé kó tó gba ransom. Irú Boko Haram bẹ́ẹ̀ yẹn kí lẹ̀ mú wọn fún tẹ́ ń fi wọ́n sẹ́wọ̀n? Kí ló dé tẹ́ ń fẹ̀yìn wọn ti àgbá lójijì? At the end of the day, wọ́n wá padà pé wọ́n ní repentant Boko Haram, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ológun, which is bad. Nàìjíríà nìkan ló accommodate repentant Boko Haram. Nàìjíríà nìkan ló ń kó àwọn repentant Boko Haram ló ń kó wọn sínú iṣẹ́ ológun. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ tẹ́lẹ̀ sọ, ó ní nítorí wípé ilẹ̀ Yorùbá ni president ti wá. Wọ́n dẹ̀ fẹ́ gba àwọn ọ̀gá wọn méjèèjì tó sì fi sẹ́wọ̀n l'Àbújá lọ́dọ̀ àwọn DSS. Now, mo fẹ́ tún sáré sọ̀rọ̀ kan fún yín. Boko Haram tá à ń sọ nípa wọn yìí, tó bá síkì lọ́dọ̀ DSS, wọ́n máa rògbò fún wọn. Wọ́n jẹun lọ́dọ̀ DSS o. Wọ́n jẹun lọ́dọ̀ DSS. Òótọ́ oúnjẹ yẹn ò gbádùn o, ṣùgbọ́n wọ́n jẹun níbẹ̀. Ṣé Boko Haram fún àwọn tó kó sínú gbó wọn fún wọn lóúnjẹ? Ṣé Boko Haram fún wọn lóògùn? Ṣé wọ́n fún wọn ní òògùn? Why keeping Boko Haram? Ẹ ti mọ̀ wípé ọ̀daràn apààyàn lélẹ́yìn kò terrorize ìdílé kan, kò terrorize ìdílé méjì, odidi country ló terrorize. Irú ẹni bẹ́ẹ̀ yẹn ìdájọ́ ikú ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdájọ́ ikú lẹ́sẹ̀kẹsẹ̀ ló yẹ kẹ́ ṣe fún. Kọ́mọ ẹbí ẹ mọ̀ pé yẹ̀sán ti kú. Ṣùgbọ́n nítorí pé wọ́n mọ̀ wípé ó wà lẹ́wọ̀n, according to nǹkan táwọn APC sọ, ẹ mọ̀ pé PDP Seyi Makinde ti ní torí wípé òun náà fẹ́ jẹ president ló ṣe wá kó àwọn èèyàn. Now another party APC àwọn yẹn wá sọ sí wípé torí wípé last year wọ́n mú ọ̀gá Boko Haram méjì wọ́n dẹ̀ ṣì wà lọ́dọ̀ àwọn DSS l'Àbújá. Wọ́n wá fẹ́ gba àwọn ọ̀gá wọn yẹn sílẹ̀. Wọ́n wá wọ̀ pé kí làwọn lè ṣe o. President ṣèbílẹ̀ Yorùbá ló ti wá lọ́ ṣe wá kó àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Wọ́n lè fi àwọn ẹni tó kó nílẹ̀ Yorùbá yẹn, wọ́n lè fi wọ́n negotiate pé tí ẹ bá fẹ́ àwọn ẹni yìí o, ẹ bá wa mú olórí ìwà tẹ̀mú. Ẹ dẹ̀ gbọ́ nǹkan tí Seyi sọ fún wa, ṣó jọra wọn. Ẹ̀yin olóyè onílàkàyè ni mo pe o. Ṣé ó jọra wọn? Seyi lòun fẹ́ jẹ president ló jẹ́ kó wá kó àwọn ọmọ. Àwọn other party tó jẹ́ APC sọ wípé nítorí wípé last year wọ́n arrest ọ̀gá Boko Haram méjì tó sì wà lọ́dọ̀ àwọn DSS. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn Boko Haram mọ̀ wípé ọmọ Yorùbá òun ni president lọ ṣe ní òkè tá bá lọ kó àwọn èèyàn nílẹ̀ Yorùbá àáfi wọ́n negotiate wọ́n lè release àwọn ọ̀gá wa méjèèjì ṣe rí pé géèmù náà fàyè àwọn èèyàn gbà. Mo wíire àbí mi ò wíire? Analysis mi mu àbí òmu? Ṣe rí pé géèmù ni. Ṣé ohun tí Seyi sọ àti ohun táwọn APC sọ ṣó jọra wọn? Ṣé ó jọra wọn? Ẹ bá mi kọ kọ́mẹ́ǹtì, ẹ máa wò mí lójú, ẹ jẹ́ àjọ máa communicate. Ṣó jọra wọn? Ẹdìyẹ mú o, ibi tá a ṣe lọ sí jẹ o. So láti lè negotiate kí wọ́n lè gba àwọn èèyàn wọn sílẹ̀, òun ni wọ́n ṣe wá kidnap àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ìyẹn làwọn APC sọ fún wa ti wọn o. Okay, different story. Okay, ó yá ẹ jà tẹ̀síwájú. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lélẹ̀, ó yá à ń gbọ́. Operation down south. They needed somewhere close to the forest where they can quickly hibernate and then hide the children. So you don't necessarily agree with the Oyo State governor who was quoted in the video to have said the abduction happened the next morning after he declared to run for president? No. You don't. Like international terrorist organizations don't have planned operations within a day or 2 days. God bless you. It can take them up to 6 months. These are professionals. Ṣé gbọ́ pọ́ìntì táwọn APC sọ bẹ́ẹ̀ yẹn? Àwọn tó sọ̀rọ̀ sí APC làwọn eléyìí o. Tó bá jókòó Nàìjíríà máa fi ẹgbàá game. How is it possible? Ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá, ẹ̀yin olóye onílàkàyè. How is it possible? Kò jọra wọn á dá fún yín. How is it possible? Kí ìdẹ sọ̀rọ̀ nísinsìnyí káwọn Boko Haram dẹ̀ ya wọlé ní ọ̀la kọ́dẹ̀ ṣiṣẹ́ kọ́dẹ̀ lọ succeed. Ṣé àwọn Boko Haram tẹ̀yìn rí yẹn? Ṣé wọ́n máa ń plan ìrìn àjò wọn láàrin 2 hours? Ìrìn àjò tó ti máa plan.
àwọn tí ò ṣe Boko Haram kan tó jẹ́ Fúlàní tó ń da màálù wọ́n jẹ́ kó yé wa wípé anything táwọn bá máa ṣe àwọn ti máa plan ẹ̀ tipẹ́tipẹ́ wípé gbogbo nǹkan tẹ rí táwọn Boko Haram àwọn kidnapper ń ṣe yẹn àwọn tó jẹ́ kí tó ń da màálù tí wọn ò ní ẹ̀mí burúkú ni wọ́n tún ṣàlàyé fún wa o a lot of videos wà ta o wípé nǹkan tẹ rí táwọn Boko Haram ṣe yẹn wọ́n ti plan ẹ̀ tipẹ́tipẹ́ kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ plan ẹ̀ Ṣèyí wá bọ́ síta Ṣèyí Mákindé ìwọ gan ló yẹ kó máa pè ní ẹni kò mọ̀ àgbákò ni ẹ gbọ́ àgbákò burúkú ni gọ́fúnà Ṣèyí Mákindé ẹ wo bó tún ṣe fẹ́ distract wa ẹ wo bó ṣe kábíyèsí o Ṣèyí kí ló Ṣèyí fún Akéròjọ Ṣèyí wá sọ fún wa wípé torí wípé òun declare ara òun for next president o ní aago 4 ìrọ̀lẹ́ the following day láago 5 àárọ̀ ni wọ́n wá kó àwọn ọmọ torí wọn ò fẹ́ kóun jẹ president kọ́ lè máa sọ wípé ṣóhun tóun lè dáàbò bo state kan lòun fẹ́ dáàbò bo gbogbo orílẹ̀-èdè ẹ wo ibi tí Ṣèyí Mákindé gbé wa gbà ẹ̀yin wèrè tẹ́lẹ̀ Ṣèyí dà ọwọ́ yín ẹ̀jẹ̀ rọ́wọ́ yín ẹ̀jẹ̀ rọ́wọ́ yín tẹ́lẹ̀ Ṣèyí tẹ́ bú mi bẹ̀yẹ látẹ̀kọ̀ ẹ ti sá lọ àgádágodo ti mú ìyá yín lọ́wọ́ ẹ pẹ̀lẹ́ ti yín Ìjẹ̀bú ní ṣòǹbọ̀ ọ̀nù ẹ̀ ṣòǹlọ́kì wẹ́lẹ̀ bọ̀nù ẹ gbogbo yín pápátá ńgbà tí Ṣèyí bá jó lọ tó bá jó lọ tí ò rí ibi tó máa jó wọ̀ mọ́ á jó wọlé gbogbo yín Boko Haram lọ kó gbogbo yín tẹ̀tẹ̀lé nígbà tó bá ṣíkòkò títí tí ò rẹ́ran jẹ mọ́ yóò padà wá máa ṣíkòkò gbogbo yín wò nǹkan kan yóò mọ̀ jẹran yín kí ló fi jọra how is it possible ẹni wípé àwọn agbẹnusọ APC gan rẹ́rìn pé agbóhùn rádaràda wo leléyìí ó ṣe máa sọ wípé torí ló fẹ́ jẹ president ni wọ́n ṣe wá kó àwọn ọmọ àwọn pípọ̀ yóò kí n ṣe bẹ́ẹ̀ yẹn update wọ́n ti máa plan nǹkan wọn sílẹ̀ Boko Haram ò lè sáré plan movement láàrin 12 hours àbí 24 hours kọ́dẹ̀ jẹ́ lọ successful nígbà tí wọ́n mọ̀ pé torí pé ló fẹ́ jẹ president ló ṣe kó àwọn ọmọ kí ló dé tó tètè dá àwọn forces sílẹ̀ within 48 hours to 72 hours kí wọ́n dá àwọn ọmọ yẹn padà ṣe bá àwọn ọmọ kéékèèké àwọn ọmọ ọdún méjì ni wọ́n ìrìn mélòó ló lè rìn nínú gbó kálágbàlagbà sí àá ní wọ́n máa lù wọ́n máa sáré lọ filifilifili but àwọn ọmọ kéékèèké ayé àwọn ọmọ kéékèèké yẹn gbà tó lọ gbà wọlé àwọn sójà yẹn kó tún gbé àwọn ọmọ míì ní níbi táwọn ọmọ yẹn kéré dé tí wọn ò lè rìn nínú gbó that is to say wípé kì í ṣe ijó kan ni wọ́n fi rí gbogbo ìrìn tó fi kó àwọn ọmọ yẹn débi tó kún wọn dé tó fi gbà wọ́n rìn lọ díẹ̀ wọ́n á sinmi díẹ̀ wọ́n á sinmi díẹ̀ wọ́n á sinmi díẹ̀ wọ́n á sinmi ọmọ mi máa dédé jókòó á máa sunkún á lòun ò lọ́mọ́ àwọn Boko Haram yẹn á tún wò rárá kódà ìpè bàbá ẹsẹ̀ fóyà gbogbo yẹn dúró ẹ sinmi gbogbo tó fi ṣe gbogbo yẹn tó bá da gbogbo fọ́ọ̀sì síta tó bá jẹ́ pé tòótọ́ innocent ní ẹ Ṣèyí Mákindé alẹ́jì o mo fàlẹ́jì sí tó bá jẹ́ tòótọ́ innocent ní ẹ kò yẹ kí àwọn ọmọ yẹn lo 56 days ẹ jẹ́ àmọ́ gbádùn àwọn APC versus PDP wọ́n gbá géèmù lọ́wọ́ ó yá à ń gbé yìí náà. These are professionals. It's something they've been doing for years. So, secondly, because the president is from Southwest, they know that if they hit close home, then it will affect him politically, it will put pressure on him. Then too, they also realize that the home of media in Nigeria is the Southwest. So it generates, a very serious media hype, and it can easily go international. Hold up for a minute. The editor is live here with me in our Lagos studio. Olaido standing by in Ibadan. Femi is live in our Abuja studio. We're due for a commercial break, and we'll be back with this breaking story. Don't go away. We're back to the coverage of the breaking news from Oyo State, where we're monitoring developments with the rescue of all abducted children and teachers from the Uri community. I'm joined by Femi Makinde live in our Abuja studio. Olaido is live in Ibadan. Right here with me in the studio is former DSS operative Seyi Adetayo. Gentlemen, thank you so much for staying the course on this coverage. Mr. Adetayo, let's build up on the background you just gave us. Authorities are saying now that the kidnappers demanded the release of one of their kingpins who is currently facing persecution, but government refused. How significant is that decision from a national security perspective? So we're talking about leaders of international terrorist organizations. You don't just release people like that. And it's also going to affect us, within the committees of nations in terms of our approach, cooperations and the rest, in terms of intelligence that we share on terrorism globally. And this is something that we need to commend this government for. That is their resolve to say, we're not going to negotiate. This is non-negotiable. What you're asking for is a no-no. And when you say it's a no-no, it means that the only option is to rescue. And we're talking about kids of 2, 4 years old, and of age involved here. It's not an operation that you can just go gun ablaze and enter the forest and start shooting. So it requires careful operational plans. And if you look at what has happened here, the operation involved the DSS, the special
Operation Squad of the Nigerian Navy. That is the Nigerian equivalent of the U.S. SEAL, Naval SEAL. We have the Special Squad from the Nigerian Air Force, the Special Squad for the Defense Intelligence, the best of the best from the Nigerian Police, and even from the Office of the National Security Advisors were involved in this operation. And what they did was, the use of technology, use of intelligence to be able to identify those that are involved, which, DSS already has some information about them prior to that time. And they began to identify associates of those people, their mothers, their children, their wives, people close to them. And they began to... Àwọn DSS mọ information ibi táwọn ìyàwó Boko Haram wà, ibi táwọn ọmọ wọn wà, ibi táwọn ìyá wọn wà. Kódà wọ́n tún gbé máàpù ẹ̀ síta. Ohun lẹ wò yìí. Ṣé máa rí báyìí? Ohun ni gbogbo ẹ̀ lọ́ṣọ́ lórí TVC. Ẹ gbọ́, ẹ bá ṣe show. Ibi tó yẹ káwọn èèyàn gbọ́ gangan lélẹ̀, gbogbo wọn ti sá lọ. Okay. Ẹ máa sá kiri, kẹ́ máa wá ibi tó bá ti ṣẹ̀kẹ́ èbú. Program yẹn lẹ máa wò. Ibi tó yẹ káwọn èèyàn gbọ́ gangan lélẹ̀, kí èmi àti wọn máa bira wa léèrè pé ṣùgbọ́n ní tí yóò bá róńtẹ̀ èèyàn á mú kinní kan fi ṣe kinní kan ni agbọ́dọ̀ ṣe máa ń pa òwe yẹn. Ẹ mọ ibi táwọn ìyàwó àwọn Boko Haram wà, ẹ mọ ibi táwọn ìyá tó bí wọn tó bá jẹ́ wípé ordinary person ló bá ṣẹ̀ tó sá lọ, wọ́n á lọ gbé àwọn ẹbí ẹ̀ tọ́mọ̀ pé close mọ̀ tó lè fi track ẹ̀. Ẹ wò gbà tó fẹ́ mọ́ lóyè ní Benin Republic, wọn ò ró lóyè mú o, ìyàwó wọn lọ́ mú o. Nàìjíríà ẹ̀yin èèyàn ṣé kòkòrò rí bákan lára yín ni? Ẹ jẹ́ ní kọ́mẹ́ǹtì. Tẹ́ bá dé fẹ́ wo full news yẹn, ẹ lọ sórí TVC, ibẹ̀ ló wà. Ibẹ̀ lẹ́ máa ti rí fídíò yẹn wò. Kódà mo ti gbé fídíò yẹn nìkan gan wà lórí YouTube mi, Lady K News Kaya, kẹ́ lè mọ ibi tó wọ̀ mí lára dé. Ibi tó wọ̀ mí lára dé, ibẹ̀ gan ló yẹ kí n ti máa play ẹ̀ fún wa. Ibi tó wọ̀ mí ní ara dé pé mo gbé fídíò yẹn, mo download ẹ̀, mo gbé sórí YouTube mi pé eléyìí ó lágbára. Ẹ mọ ibi tíyàwó wọn wà, ẹ mọ ibi táwọn ọmọ wọn wà, ẹ mọ ibi tí àwọn ẹbí wọn wà. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ẹ wá ṣe fídíò àwọn ẹbí wọn, ẹ wá send ẹ̀ sí wọn. Ṣé báwọn ẹbí yín ni olóbùkún yín tí kankan bá ṣàwọn tó wà lákàtà yẹn, gbogbo ẹbí yín máa lọ sí apá àwọn Boko Haram wá jábọ́. Àwọn Boko Haram wá fi kankan ṣàwọn ọmọ wa, àdúpẹ́ fọ́lọ́run. Wọn ò fi kankan ṣàwọn tíṣà wa, wọ́n wá padà release àwọn tíṣà wa fún wa. Kẹ́yìn máa kíjọba Nàìjíríà má bàa pa ìyàwó títí wọn, kọ́ má bàa pa àwọn ọmọ wọn. Àwọn dẹ̀ ń pa àwọn èèyàn ní ìpakúpa, àbójú gbogbo àbútẹ̀jẹ́ ìyá Tinubu gbọ́dọ̀ bàbá ẹ gbọ́dọ̀ ṣe nǹkan. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan. Nǹkan tẹ́ fẹ́ gbà yẹn ti gbà ó láyọ̀ àti àlàáfíà. Òótọ́ náà tí bàbá Tinubu tí wọn ò bá kọ́kọ́ gba àwọn pípù yẹn kúrò lọ́wọ́ wọn, tó bá sáré ṣèdájọ́ fún àwọn ẹbí wọn, wọ́n lè padà pa àwọn èèyàn wa. Ṣùgbọ́n ní ìsìtẹ́ ti gba àwọn èèyàn títí wá dé yìí, a fẹ́ gbọ́ pé ẹ ti pa gbogbo ẹbí títí wọn náà. Ẹ ti jẹ́ wọ́n gbúrò wọn mọ́ ní Nàìjíríà yìí. Àbí ṣé kò má. Àwọn DSS mọ̀ yẹ láti gbà ẹ̀ báwọn ẹbí àwọn pípù yìí ń gbé lólu. Wọn ò sọ wọ́n sẹ́wọ̀n. Mi ò lè ever láyé mi forgive Nigeria politicians for sending me lọ́jọ́ ẹ̀wà kò jiná for 4 months. Tí àwọn olórí burúkú kan máa fi ń bú mi, nísìn tó máa fi pè mí lẹ́lẹ́wọ̀n. Ẹ jẹ́ ẹgbẹ́ sáré dẹ́rìn kan pa yín. Ọkùnrin kan wá toast mi. Ẹ máa wọ pé mo Lady K 2 years sí. Ó bá dẹ̀ jọ́ mi mẹ́ tó ń sọ̀rọ̀. Èmi tó yẹ pé ohun tí mi ò fẹ́ kéèyàn sọ sí mi létí ni pé mo sì mú ẹ tipẹ́tipẹ́ ìgbà tó ti lọ jẹ̀wá kò jìnnà ìgbà tó ti lọ ṣẹ̀wọ̀n. Statement yẹn máa ń bí mi ní ẹ ṣáà jẹ́ kémi fara mi máa sọ. But kí wọ́n wá wò sùn kó wá sọ fún mi. Mi ní forgive ẹ̀ ṣá. N bá lè jọ mi mẹ́ tó sọ̀rọ̀ kí lẹ fẹ́. Ẹjọ́ yẹn ti ń pọ̀ jù tèmi tí bá ti gbọ́ pé mo fẹ́ ra kíní ẹ̀yẹn lára mi máa ń balẹ̀ lórí fóònù. Wọ́n bá ti ń di kí lẹ fẹ́ tẹ bá ti sọ sórí abẹ́rẹ́ kan náà ṣàdúrà máa dákẹ́ mi ní sọ̀rọ̀ mọ́ ni. Tí bá lè jẹ́ máa sọ̀rọ̀ báyìí tí máa bí ní pé kí lẹ fẹ́. Lẹ́yìn bá ní mo ti mọ̀ ẹ́ tipẹ́tipẹ́ ó ti pẹ́ tí mo ti ń fọ́lù ẹ. Mo ní kí ló wá ṣẹlẹ̀ kí lẹ fẹ́. Mo like ẹ mo fẹ́ mo ń ṣe mo ní mò ń wọkọ̀. Mi ò wọkọ̀ mi ò wálé. Ó bá ní Lady K ó bá ti pẹ́ tójú mi ti wà lára ẹ̀ nígbà tó ti lọ ṣẹ̀wọ̀n orí mi lágbo gbàgà ó ti ẹ̀rí kan fi júwe tó fi ń bá mi rìn bọ̀. Ìgbà mi ò lọ ṣẹ̀wọ̀n tí mo lọ ṣe rálì ó rí yẹn fi júwe. Ìgbà mo lọ ṣe interview lọ́dọ̀ ọba ṣígbọ̀n
gọ̀gọ́ fi gọ̀gọ́ orí yẹn fi ṣúwe Nigerian government ayé yóò lè dá lọ́wọ́ mi wàláì mi lè gba tiyín tí Jésù àfìdé àpá burúkú tẹ fún mi yẹn mo bá ń ṣe ó ní kò lè mọ̀ pé mo ti máa wẹ̀ gan ó jẹ wá kò jiná bẹ́ẹ̀ ló dà pé wọ́n ń gbó nǹkan mọ́ mi lóhùn nígbà òṣọ́tọ̀ mo rí number 1 nǹkan tí mo hate jù láyé mi kó má jẹ́ pé mi ò sọ fún yín kéèyàn máa pè mí pé ìgbà tí mo lọ ṣẹ̀wọ̀n mo lè wá rí nǹkan kan fi júwe láyé yín igbó ẹ bá tún pe fóònù mi ẹ máa ṣẹ̀ sí social media ó ní mo ní bẹ́ẹ̀ ni mo ní ẹ̀sìn burúkú nọ́mbà yín ó máa dé social media picture yín ṣe mọ̀ pé picture yín mo ṣe bá yín sọ̀rọ̀ mo ti screenshot picture jáde lórí kíni ẹ̀yọ́ ló búbọ̀ ọkùnrin òṣì mo fún lépè bíi àtẹ̀pè tó yẹ kó gbà àti tí ò yẹ kó gbà mo farabalẹ̀ fún kí ló fà á tó fi lè máa fi irú kan bẹ́ẹ̀ yẹn wá toast mi fi wá introduce ara wọn sí mi kí ilé mọ́pọ́ ti bá mi bọ̀ tipẹ́ ṣe bí Nigerian government ni ṣùgbọ́n ló búkú Ṣèyí Mákindé náà ni Ṣèyí Mákindé fi èmi fún ara mi lọ gbá géèmù l'Àbújá olóbùkú wa bọ́ta lánàá wọ́n sọ fún àwa wípé nǹkan burúkú Boko Haram dà wọ́n láàmú rí nílùú Ọ̀yọ́ láti 7 years tóun ti wà ń bẹ̀ Ṣèyí mi ò bẹ́ pé wà lé mi ẹ jẹ́ àmọ́ gbádùn àwọn arábí ìlọ́lọ́ mo kàn tún sáré ní kí sáré fún wa nìyẹn ẹ wọ́n fáwọn oníṣẹ́ aláì máa ṣẹ́fẹ̀ tó bá wá ti wùn yín ẹ̀yin olóburúkú tẹ máa wá kọ́ńtẹ́ǹtì kiri ìyẹn ni ẹ mọ̀ ń gbé kiri wàhálà yẹn nínú kò sí tó fi ṣe yìí ẹ̀yin ni màá fi yín lórí social media ó yà ń gbọ́. They spread their dragnet across, the northern part of Nigeria, from Kwara State to Niger to Kano, Kaduna, Katsina, Gombe, all the way to Adamawa, Borno State. They began to arrest family members, associates of these people. So what they did was that they did the video and sent it. Ṣẹ́gbọ́ ẹyẹ ṣẹ́gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa bí báyìí sọ sẹ́yìn díẹ̀ àwọn ẹbí Boko Haram ń gbé ní Kano àwọn ẹbí Boko Haram ń gbé ní Ìlọrin àwọn ẹbí Boko Haram àwọn tó initiate ara wọn pẹ̀lú gbogbo wọn kúnnú Nàìjíríà yẹn káàkiri àwọn DSS wá bẹ̀rẹ̀ sí ní ya picture gbogbo àwọn ẹbí wọn yẹn kì í ṣàṣẹ mi mo ṣàṣọ́nsìn àwọn APC ló tún mú lámbà titi wọn náà sílẹ̀ yìí o Ṣèyí PDP ti mú titi ẹ̀ sílẹ̀ ẹnu tí APC láti ń gbélé yìí o ọwọ́ ya picture gbogbo wọn káàkiri gbogbo ibi tó wà Kano Ìlọrin Ìbàdàn Ọ̀yọ́ wọn ya picture gbogbo àwọn ẹbí wọn fídíò wọn ọwọ́ send ẹ̀ sí wọn pé kẹ́ lè mọ̀ wípé àmọ́ àwọn ẹbí yín o àmọ́ àwọn alátìlẹyìn yín o àmọ́ àwọn godfather yín o tẹ́ bá ti lè fọwọ́ pa àwọn people yẹn a máa pa gbogbo àwọn people yìí ó tán ṣe release àwọn ẹni ẹ wá fún wa nìyẹn o ẹ bá ń kọ́ lọ tóbi lọ́ba ẹ bá ń ṣe gbòsàgbòsà fún bàbá Tinubu tó mọlé ọ̀daràn ẹ ṣe gbòsàgbòsà fún APC tí wọ́n mọlé àwọn criminal àwọn olórí burúkú máa yé tí àlà wọ́n á dẹ̀ máa kígbe kọ́ lọ arrest Ìgbòho àwọn ẹbí ọ̀daràn dẹ̀ ń gbénu Nàìjíríà wọn ò ní kọ́ lọ arrest wọn